domin da muna tafiya riganmu daban wandonmu daban yana samun mu ƙara jin ƙarfi sosai a jikinmu ci tsakaninmu da 'yan uwa yana zama mana kamar da ba mu fahimtar juna sosai amma yanzu muna fahimtar juna sosai. Turn it up! It's the Wild Wild West, and Western Spring Television is pulling out all stops to make sure that you don't miss out on every of the fun and happenings around you. Yup, we've got you covered because your girls got all the juiciest tidbits and entertainment news from around the world. Cross over to the chocolatey side of things. Join me, Chocolate Caddy, on Eccentric as we take you into every bit of the juiciest news, fashion, music, movie updates, and other trending conversations. To get on the show, get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Eccentric will be showing your TV screen, Western Spring Television 190, only. Here are 5 amazing fun facts I bet you never knew about Christianity. Number 1, there are over 2.4 billion Christians worldwide. Amazing fun fact number 2. The Bible is one of the best-selling books of all time. With more than 100 million people believe in heaven. Bible is the most translated book in the world, with more than 3,000 languages. Amazing fun fact number 5. Most Christians throw science out of the window without realizing that most scientists are Christians. Hello, I am Pastor Steve Akinwumi. And I am Dr. Adeoye Oyewole. Join us as we highlight and discuss day-to-day issues pertaining to the day-to-day living of every Christian. Issues in Christendom shows every Sunday on Western Spring Television, channel 190, only on StarTimes. Born Jeremiah of March 6, 1909, Obafemi Awolowo was a prime architect of Nigeria's independence and most consummate advocate of free economic and social welfare for the population. His unique attributes bearing governance the front west, the minister, leader of government business, and the premier between 1955 and 1958. Obafemi Awolowo's premiership witnessed pioneering in the initiative, several routes. First education in Africa, first real estate in Nigeria, first Harris building in Nigeria, first modern stadium in Nigeria, first agricultural sector in Nigeria, and first industry in Nigeria. His face is on 100 naira denomination as a mark of honor for his distinguished services to his country. Western Spring Television identifies Obafemi Awolowo as a major character in history. Welcome back to and to conversation on the 2025 appropriation bill. What we need to know, what questions we should be asking, what Nigerians should focus on, what they should ask their representatives at the National Assembly to focus on. We have reconnected back to us Mr. Samuel Lloyd Atiku, who would continue with this conversation. Welcome back, Mr. Atiku. Yeah, thank you. Sincere apologies for just what just happened now. Yes. Okay. Before that connection tripped, you were making a sense out of the fact that we are yet to get reports on quarter 1, 2, 3, of the 2024 appropriation bill. 2024 budget of Renewed Hope, which was 28.7 trillion naira. I'd just like you to finish your thoughts on that.
So I think I was talking about the Fiscal Responsibility Act, which did state how government should behave, although they are not punishment for not, if you don't take those steps. Of course, the Fiscal Responsibility Act do not punish you, but it did spell out what fiscal responsibility do means. And so it's sad, number one, because if you have very limited information on what happened in 2023, you don't know what happened in 2024 in terms of your fiscal outlay, in terms of what you spent and how, and then you could actually simulate and say, okay, this is what is happening. It's very difficult for you to plan for 2025. Whether you're a business, whether you own a small business or you're a teacher or you're a student, you need to be able to think and iterate through this process. I think that's the essence of the budget. The budget is about having a clear, maybe it's our commonwealth, right? We are all contributing into a pot, and then we're spending out of that pot, number one, to improve our livelihood, to make sure that things are going on appropriately. But if we really do not know what we're spending on, it's difficult. But that's the first big issue. And of course, those are transparency issues. The second big issue also is to begin to question. You remember, there are a series of reforms that people are going through that whether we like it or not, that affected every household in the country. Yeah. Subsidy has been taken out, a whole lot of things have been taken out. And so the budget, giving us information on what is in the budget, how you spent it, what the revenue outlook look like, I think it helps you understand whether the direction of travel, if you think about it, whether government's intention for introducing some of those reforms are actually yielding results. So very, very limited information to ascertain that. So when governments do our reforms are yielding positive results, how do we know that? It's difficult. That's just word of the mouth. We need evidence to actually compare those words with evidence, and those evidence seems to be missing. So those are the big issues that we just clearly raised. And finally, to say that if you look at international conventions, for instance, if you look at the Global Initiative for Fiscal Transparency, you look at the IMF framework for transparency, you look at the World Bank framework for transparency, you leave that. I talked about the Nigerian independent one, which is the Fiscal Responsibility Act. If you look at the African Union Convention around public finance, all those things talks about how government should behave. And one of the key things there is publishing your in-year report, your budget implementation report. Unfortunately, we've not seen that for the last 5 quarters. And that becomes very sad and very, very painful if you look at it in that perspective. Okay, let's look at the proposed budget now. 47.9 trillion naira for the year 2025. Yes, we do not have all of the details as it is now, but of course we have some parameters already out. 47.9 trillion naira compared to the 28.7 trillion naira in 2024. What do you think? When you first got that figure, what was the first thing that came to your mind? I think a couple of things. I can talk about 5 things that comes to mind immediately. The first thing is, one, compare with, first remove the effect of, I'll call it the effect of the devaluation of the currency, and see what that money can buy. That was the first thing I would typically do. And so when you look at the 47.9 trillion naira budget, it looks so big. But when you actually remove the effect of inflation devaluation, you will notice that is actually the lowest that we've had since 2018. And that shows how far we've fallen apart as a country, how the purchasing power of people had been eroded, and also how the purchasing power of government had eroded. Essentially, in 2018, when we're doing about how much is our budget in 2018, the value of that budget is still way higher than what we have today. And that tells us something, that it's not just about the money, it's about how we preserve our money. And that we've talked so much about that we need to ensure that monetary policies, fiscal policies, to ensure that the wealth of the people, the money in the pocket of people, are kept in their immediate state. If you have an inflationary environment, you get this. Essentially, what it means is that what 100 naira we buy in 2018, you cannot buy it again. So if you are constructing a road maybe for 10 billion naira before, you may need close, you will need it close to maybe 80 to 90 or even 100 billion to do the same road. And we could see it is simple. Look at the bag of rice before, how much it costs, and look at it today. So that's how project also works. So it's not about how big the money is,
but in terms of what the money can actually do. And unfortunately, what the money was doing in 2018, today, even despite the fact that we have 47.9 trillion naira, we can't actually do it. That's the first one. The second thing is about the economic growth and the projection. If you look closely at the medium-term expenditure framework that's been published, that's what was approved, and then that shows the framework itself. You will notice that, yes, the government was projecting a growth rate of 4.6%, and they are also benchmarking oil price at $75 per barrel. And then we're looking at oil production eating 2 million barrels, 2.06 million barrels per day. Now, those projections, whether we like it or not, again, are overly optimistic. Based on, if you look at the economic reality we find ourselves today, the economy is not just going to jump on Okada and start riding at 4.6. A lot of things need to go on. And if you look closely at inventories of manufacturers, it is up. You remember a few days ago, there were a lot of manufacturers complaining that things they are producing, they can't sell it. Because yes, rightfully so, people don't have money to buy some of these things. Yeah. And so what has happened in terms of your economic policy to drive that up, that is low. We need to look at that. Then the oil price benchmark of $75. When you look at it on the flip side of saying, okay, maybe there will be a geopolitical crisis in the world and that could push oil price up. Yeah, maybe you achieve that, but when you look at the production numbers, I don't think we've invested enough in our upstream sector to begin to push oil to 2.06 million barrels per day. Even when we had most multinationals, I mean the OICs here. You feel it's not achievable? It's too optimistic. Yeah, that's the second thing. The third one is the debt. I mean, we can come back there. The debt ceiling, we are raising it, and that's scary. So that I don't talk too much about them. We can always circle back. We look at oil revenue itself, and then we compare with our exchange rate assumptions. Remember, a big chunk of that oil revenue will be going to domestic production. We know, I don't want to mention name of companies and all those things. Those are contextual issues. So how do we manage both? And what is happening there? We cannot get clarity. Finally, they talked about a lot of social welfare spending that they put in there. The question is that how much of that will drive job creation? How much of that will actually go into reducing poverty? How much of that will actually improve the social welfare of people? There are big question marks that we need to answer. And those are the key 5 things I look at when I look at the budget in the initial phase. All right. Now, assuming an inflation rate, and you had already mentioned the parameters. Now, let's talk about the inflation rate, which that particular bill puts at 15.8%. And we know the inflation rate right now is above 30%. In fact, it's 33.88% as of October 2024. That's there are people who believe, and also institutions that believe, that this is unrealistic because it's a drop by 51%. Are we expecting, is the federal government expecting inflation to crash by 51%, in the year 2025? Now, I mean, there are question marks around inflation, but for clarity, when we talk about inflation rate, we are only comparing the price of 2024 against 2025. So inflation rate is not looking at the base effect of 2023. So it's only comparing what happened in 2024 against what happened in 2025. So a lot of variables will need to change significantly in 2025 for price to actually collapse. So if the bag of rice today is 80,000, what the government is essentially saying is that it's most likely going to grow by 15% by this time next year. They are not saying that price of things will reduce or something. So it's going to grow by maybe 10 naira. So it becomes 90,000. So that's what they're saying. Now the question is that attainable? To get to that level, a lot of things will happen. First, we need to strengthen our monetary policy institution. If you look closely at the central bank's website today, and you go and examine how much money the monetary base, whether it's expanding or shrinking, that's how you know whether. I mean, economists, there are different reasons why inflation will go up. But one of the major reasons, I mean, we all know about that, is the monetary effect itself. The central bank continues to expand our monetary base. And we saw this budget again this year.
it's a lot of money when you look at it in naira terms, meaning that, yeah, we may have those challenges. I mean, so I'm not convinced, just like you have said, that we will be able to rein in on inflation this year. It's going to be a tough order, and to get inflation down to 15% is not. I know Obasanjo, during Obasanjo's era, he was able to achieve that within a space of 3 years. But if government is estimating that within 18 months they will push inflation down to 15%, I don't know how they will do that. But for me, looking at the numbers I see in front of me, I would say that's an overly optimistic projection. All right, thank you. Let's look at some variables, some benchmark, as compared in these proposed 2025 budget document and 2024 as well, which is the running year. At the time, 2024 budget was known as the budget of the renewed hope, because that was the real budget, apart from the supplementary of 2023 when it came in, the budget that runs January to December, of which you could say this is his own budget, talking about President Bola Tinubu. Now, in 2024, the dollar benchmark was put at 800 naira, to a dollar. Actually, it was 750. It was National Assembly, I think, that raised it to 800 naira per dollar. And from that time, from January 2024 to this time, we all know what happens, what has been happening with the rate of the naira to dollar, but it was officially pegged at 800 naira per dollar. Now, in 2025, the same benchmark has been put at 1,400 naira per dollar, from 800 to 1,400 naira per dollar. That's a difference of 600 naira. Now, how realistic was the 800 naira, and what was the impact of the dollar benchmark of 800 naira to a dollar in 2024? Now, the proposal has been put at 1,400 naira. Now, the benchmark for crude oil per barrel, oil price benchmark, which is the thing, has been put at $75 per barrel for 2024. I mean, for 2025, $75 per barrel, and an oil production target of 2.06 million barrels per day. So looking at that, how realistic are we doing? I'm not sure we are doing 2 million at the moment. Now we have put it as $2.06 million. 2.06 million barrels per day. And with the oil theft going on unabated, especially through our rivers at on the IC rather, at the south region. But for 2024, I think it was put at $77 per barrel. I stand to be corrected now. Now, these are the issues: 77 for 2024, $75 per barrel in 2025 proposal, and put at 2.06 million barrels per day. We're not even too close to that at the moment. And then 800 naira per dollar in 2024, 1,400 naira per dollar in 2025 proposal. How do you see all this playing out? Carrying it from 2024, those benchmark into 2025. Article. Yeah, it's dangerous because, again, you're planning to fail if your variables as best as possible. That's what we call that's how you build the credibility of a budget. When we talk about budget credibility itself, your budget, your projections should ideally, that's the global standard, right, should be plus or minus 5%. That's the only acceptable benchmark. Once it jumps outside of that, they typically look at your budget and say, oh, your budget is actually not credible. That's how we think of budget and global tennis, whether anywhere you go in the world. I mean, in businesses, if you are actually employed as a management accountant, and then you project the revenue of an organization, and at the end of the day you are doing less than 50%, you most likely not have a job after that episode. So, to be clear, again, the exchange rate projections for last year
I think it was clear to everybody that looked closely at it that it was overly optimistic. When you're saying 800, nobody, I think it was just based on the belief that the Naira will somehow find thrust and then it will push back down. But on the flip side of things also, we need to remember that Nigeria also makes substantial amount of its revenue. If you look closely at the oil revenue, it comes in dollar terms. If you look at VAT, even VAT, most of the value-added tax components, right? You have two. You have the import component and then you have the domestic, I will call it the foreign exchange component, and then you have the domestic component. The foreign exchange component of VAT also relies on dollars. So if government is saying, we are going to make 800, now they are making per dollar, now they are making almost 1,600, 1,400. I think it gives them more revenue on the long time, right? We call it gains. But in terms of planning, it tells people that, yeah, there are credibility issues here. Why are you doing this? What is happening? Meaning that maybe your macroeconomic variable are falling apart. And that's not good for planning. Overall, I think if you look closely at the revenue, based on what was submitted to MTEF, the medium-term expenditure framework and the fiscal term paper, if you go on the website of the budget office there, I think they give us a clue as to how much revenue they've made. They said they've made close to what they projected, meaning that they're doing about 23 trillion. We don't know the breakdown. Of course, they did some breakdown. We can't really ascertain because of accounting issues. We need to see the numbers from the budget office. But going into this year, my fear is that if we continue this in this trajectory of building, I will call it, we are planning to build, you're planning to build a skyscraper and then you're putting it on the foundation of a boys' quarter, of course, it's going to collapse on its head. People, foreign investors will look at you and see you as unserious. Remember, a lot of construction companies that are looking to enter into Nigeria, maybe to construct certain things, they will have to look at some indices. They want to look at what is government trying to spend on construction activity. And then you want to calibrate it in dollars, right? And then based on that, you can plan whether to buy more equipment, to bring in more equipment to actually support in case you win some contracts. Now, you can't bring in those equipment, you can't do all those things because you really don't know what government is doing, and that's not good for planning. In the same vein also, if you look closely at the road close to you, if government is saying, I'm going to construct a road very close to you there, and you're a small business, maybe you're a baker, and then you're already thinking, if government is going to build a road in this place, of course, the people that are the construction worker there will most likely like to eat bread and are going. Why not let me just expand my business, bring in more oven and all those things? That's how you think as a businessman. That's how it's done all over the world. And based on that, you project and then you begin to look for funding to expand your business. But if you are not sure whether the road will even come to fruition, right? It means that you fold your hands and then you keep waiting and then you keep waiting. And if the road gets in there, you can't quickly move to address that issue, and then we create these gluts and all those issues. So those are the challenges we have with how the fiscal regime in Nigeria is. And I'm sorry to say that in 2025, I think we continue on this trajectory again. And it's not healthy for the economy. I think the government should do better in terms of how they present their plans, the kind of information they are providing around those plans, and then more importantly, making sure that you are as credible as possible. It's better for you to tell it's better to tell your family, my salary is 40,000 naira, let's plan with 40,000 naira, than to go and tell people that, this year I'm planning to make 3 million a month, whereas you are just barely earning 30,000. And then everybody goes into this happy mood. They say, frenzy. My dad is going to earn 3 million per month this year, and then you go jumping around. All of a sudden, you come back and then you say, it's only 30,000. Then what happens next month? Then people's trust, you begin to lose trust in that government. All right. And then that's what degenerates into many things. Yeah. Away from the figures, at least for now, let's talk about, the way of doing things properly. Due diligence. Many persons have been said. In fact, it took the House of Reps to call out the president to say it's appearing late. You should have presented this budget. In fact, the thing is, in as much you are running a January to December, that's the proposal, a kind of budget, for the fiscal year, we should be having these, around October. You should be doing the presentation.
But at that time, the president was outside of the country for a private visit, for medical, whatever, all kind of junketing around. And the House of Reps officially had to say, we are waiting. This thing should be done. And, you know, many persons have been fearing, economists, social analysts have been saying, what kind of a job can we do? The president made the presentation, you know, less than a week ago. And what kind of due diligence can we do if actually we want to run in January to December, just few weeks, or just over a month to the end of the year? The National Assembly will soon go on recess. We know sometimes they do things beyond the plenary, but then what kind of a job can they do? This thing was just presented in November, and the Yuletide is almost upon us. Do you fear, because that's the fear of many, that we might have a repeat of the yay and nay kind of budget passing, in which, you know, MDAs and their handlers will just come and you won't see the proper work of scrutiny? Even when they have said they have scrutinized, you still see some insertions, some funny insertions, like when you see like an MDA of the government, like Oceanography Agency, you know, constructing roads, distributing something in a village that doesn't have anything to do with them. Do you fear? And, you know, let me add the second angle to it. The political influence that the executive has on this National Assembly, because that's the notion in so many fronts to say, the president, the executive has an overbearing influence on this National Assembly. Now that the proposal has been made in November, what kind of job can they do? Can they get to any part where they will raise their hands and say, this and this and this, we are not comfortable with it, we will not have it? So the time of presentation on one hand, the political overbearing influence of the executive on the National Assembly on the other hand. Yeah, I think you nailed it right. You are absolutely correct. I think it's and that's why, I mean, the National Assembly also, whether we like it or not, they cannot absolve themselves of the blame. I recall in 2022, 2023, when Nigeria actually did improve on the Fiscal Transparency Index. The reason why they improved was because they published, number one, the budget was presented very early, and then it allowed the National Assembly to go through the process and then pass the budget by January. And because the budget was passed in January, I think most of the in-year report was also released on time. And based on that, Nigeria actually leaped. In fact, we were actually the leading country in terms of how we jumped in the world in terms of fiscal transparency. Now and the Minister of Finances at that time, Honorable Madam Zainab, did mention that one of the key things to actually ensure this continue was to pass the organic budget calendar, to compel the president to present the budget as at this time. And that helps also the National Assembly to actually pass the budget at this time. Now, for clarity, in the US, for instance, the budget for next year, 2025, was submitted very early in 2024. So the whole work of the National Assembly, the Congress in the US, is to deliberate about that budget throughout the year, so that you ensure that every little corner are touched. The whole work around the oversight and all those things goes into it. And even at that, there's no guarantee that the budget will be passed by December, to tell you the kind of work that goes into this. I'm not saying, yes, we should adopt that kind of system. But if you're presenting the budget, I don't know, if you're presenting the budget maybe tomorrow, gives you very limited time. And remember, the budget is not just the document of the president. It's the public document itself that everybody should actually talk about. You need to engage the government about. If your community is not covered in the budget, you raise your queries with your National Assembly, your representative. Now you're giving people very limited time to talk about. That's one. The second thing I'll talk about is this. Even if you go into the budget, the budget is divided into two broad ways. The way we look at the budget, we divide it into two broad. There's one, if you look at, for instance, if you look at the last year's budget, 24 trillion. That 24 trillion is not everything that is under the control of the minister. People think about the budget and they think about a ministry. There are two types. You have the service-wide votes, and then we call it capital supplementation budget. And then you have the ones that are directly controlled by the MDAs itself. The budget that is controlled by the MDA is less than 50% of the budget.
So the real big bulk of the budget, which is sad to say, I mean, it's sad to say, it's actually even riddled in a lot of secrecy. For instance, I can give you a good example. If you look at the crisis that had happened in Nigeria, if you look at the Dasuki issue, the money he was able to get and steal, I don't know, so that I don't preempt people, that he was accused of stealing, the truth is that it was taken from the service-wide votes. If you look at the issues with the grass cutter issue, it was taken from the service-wide vote. So most of the corruption case that you see comes from the service-wide vote. And if you look at the service-wide vote, there's no breakdown. There's no breakdown in the service-wide. So you can't really articulate to say this is what happened. And that's why the National Assembly needs ample time to discern what is happening within that service-wide and capital supplementation account itself. That's the second big issue. That's why you need more time to actually interrogate this budget. Then the third issue is also to ensure that there's fair distribution. When people accuse people, we have NABRO at the National Assembly, that's the National Assembly Budget and Research Office. They typically will look at the budget and break it down by geopolitical zone so that they could actually say, okay, the whole concept of equity, diversity in how we spend funds, and inclusiveness is actually enshrined in the budget itself. Unfortunately, for you to look at the budget, remember in the budget you have over 20,000 projects. How do you ascertain where this project is coming on? And you need time to do all those things. You can't do it in 3 weeks and pass the budget. So all these things put together, again, raise that big question. Why are we bringing out budget? I mean, it's sad. My own take is this: the National Assembly need to pass the organic budget calendar. We need to say, okay, the president needs to present the budget, whether it's October, and we will pass it by December. If we know we have 3 months, let's plan based on that 3 months. And we know definitely that 3 months will be, we will call it the budget months. And then we can go and interrogate this budget and ensure that the document that come out of that process is something that will power the country. Me personally, I don't believe that the kind of budgeting we are doing in Nigeria today is actually giving us positive outcome as an impact person. I think we need to shift towards program-based budgeting. And of course, that's a big discussion for another day. Yeah. But yes, we need ample time for planning. Unfortunately, I don't think we're having that this time around again. All right, unfortunately, we are out of time this morning, but definitely we'll bring you on board to discuss to the key parameters and also the details of the budget in the different ministries when we have them. Thank you so much, Samuel Lloyd Atiku, Research and Impact Evaluation Associate at the University of Bristol, United Kingdom, for your time, your analysis and submissions this morning. Thank you once again for having me on the program, and happy anniversary to Western Spring. I mean, it's happy. I know what you do. Thank you very much. Thank you so much. All right, enjoy the rest of your day. All right, you know, these are the kind of conversations we have, and we speak to facts, we speak to issues, and we are not, we do not hold back when it comes to speaking to facts and issues. Thank you so much for being a part of our world. We'll make a return next week, Monday, for another interesting time on Morning Spring. My name is Evelyn Ohiola. And of course, ensure to stick around for Spring Trends coming right after this broadcast. Yes, and as you already know, it's our second anniversary. Actually, it's the anniversary week. You might, follow us on all our social media platforms, please. Instagram, Facebook, and X, and also on our YouTube channel at Western Spring TV. Western Spring TV. Like, share, comment, drop, your impression of us, especially in the last 2 years, for us to do better. Thank you very much for staying with us for the last 2 years, and thank you for so many years to come. Femi Ojo is my name. Big shout out to the production team. See you tomorrow, God willing. On Monday, rather. Bye. Hello, welcome on board to another edition of Spring Trends right here on Western Spring Television. And this edition is truly, really a special one because it's the anniversary edition of, the show. Western Spring Television is 2 today. So, drum rolls, yeah. And this is where we say happy birthday to Western Spring Television, to us
here to everyone who is associated, affiliated to this great organization. Right. We have done so much for ourselves in this past 2 years. Yes, we and have. it was crowned with an award last month by the Nigeria Union of Journalists. This is to tell you that we have really this done is where you say great. Thank you so much. You know, we always say thank you, and that's because there is no us rather without you, and really we cannot spell the word us without the letter U. Thank you for being a wonderful companion. Thank you for all that you do, tuning in every time, watching us, and also, you know, giving us, you know, the thumbs up that we need connecting every to our time. social media pages, staying with us, setting your notifications, and of course, stay with us where we say it as it is. You are the MVP. And this is Evelyn Ohiola, and of course, Femi Ojo is also here. Let's get right to the show. Very first story this morning is, you know, the announcement or the report we hear that we are preparing for diaspora voting because a bill to amend the Nigeria Constitution and provide for diaspora voting during elections has killed a second reading in the House of Representatives. So, you know, if this skills another reading, you know, is subjected to debate and what have you, and Yeah, after this, if it's taken, then we take into public hearing. then that's it. Well, let's see what people are saying at this time. January 27 says, when there is no accountability for irregularities in the elections within Nigeria, it's the one from diaspora we are supposed to trust. Their priorities are always crooked. And you can see the crying emojis there. And Block Chief says diaspora voting is actually increasing the northern voting population through Niger, Chad, North, Southern, and Sahara. We better make diaspora means Europe and America. Right now. And Tola Olaoshebikon says the National Assembly should urgently consider amending the Electoral Act to permit the electronic collation of results. The IREV portal should be utilized not just for viewing purposes, but also for the actual collation of results. This change will help reduce the risk of fraud during the collation phase of the electoral process. And Umfom Abia at Pretty Umfom says, let our leaders put the right structures in place first and ensure that elections are conducted properly in Nigeria. Then we can talk about diaspora voting, or else it will be doing the same thing and expecting a different result, which is actually the #1 law of madness. And we hope that we do not get to that in the country, even though some people believe that Nigeria is already a madhouse as it is. Femi, what do you think? Now, there are people that believe that we don't even have enough voters in Nigeria. There is, you know, voter apathy. There are a lot of people. You and I sometimes don't get the opportunity to go vote on election day. So people believe that we should first work in-house before bringing in those outside, you know, to come vote. Ensure that the security operatives, the media personnel, people that normally they're on duty, that the doctors, nurses, those on essential services, get to vote ahead first, like they do it in, you know, other climes. Yes, early voting before we now consider diaspora voting. What do you think? Do you think diaspora voting is the way to go? I think we can do it if actually we're serious. But then the thing is, we must understand the motive of the proponents of this particular bill. Are we old enough? 64-year-old country. We are. Actually, some African countries are ready. Kenya did diaspora voting. But the thing is, I understand the people's skepticism about these because they believe we have a long way to go internally. Yeah. Now you want to add the rigor of having Nigerians outside the country vote as well. Truth can coexist for me. We can do it here, manage what we have, perfect it to, you know, to an appreciable level, and then have Nigerians in other climes, you know, come into the fray as well. Somebody talked about possibilities to favor the North. Maybe yes, maybe no. There are other Nigerians in other different parts of the country. I mean, on the continent as well. You have many Yorubas in Benin Republic as well. So that counts for something. You have many Southerners in, you know, in Cameroon as well. Some Eastern guys are there as well. I understand that maybe the North
as many of their cousins across the border. But then I'm not sure we should see from that, because if actually we are going to think about who will be the one to gain, no, then we won't make progress at all. Yeah. Let's work on what we have, and then we can have the diaspora voting as well. But then we must build trust with what we have internally, firstly. Yeah. If not, whatever we are doing outside of the country is a mirage, and then who will be the one to even coordinate? These are the issues as well. You know, we don't even have embassies in many of these states. Will it be done at the embassies? Will it be done at the foreign but will it be handled by the foreign mission? You know, we need to see all of these as well. But yes, I understand. Can we do it? Yes, we can do it. But we must work on what we have internally. Let the people trust what we have, and then we can trust what will be voted, you know, electronically. Or do we carry it for paper? Be these before we would hear that they carried a ballot box in New York, Georgia, or somebody's chasing somebody with cutlass somewhere in Ontario. And if it's in going Canada. to be online electronic voting, I mean, hope we won't have glitches. Glitches, it online. was hacked. These are the issues. And the national grid will not collapse on the day of the election. All right, our fingers are crossed as to how this will pan out in the coming months and years. Let's move on to the next story. Now, we know that democracy, they say, is government by the people, for the people, of the people. I mean, if you did government in secondary school, you have access to that particular definition. There are other definitions, by the way, but that one is so common and is so simple to remember. But it seems democracy now is government by inheritance, of inheritance, and for inheritance. Going back, what happened at the National Assembly, where Senator Ali Ndume was making a case for the widow of late Senator Ifeanyi Ubah of Anambra South, who passed on in July. Remember that story. Now, Senator Ali Ndume, senator representing Borno South, has appealed to the Senate to support the widow of late Ifeanyi Ubah to replace her husband as the senator representing Anambra South Senatorial District. Ndume made the appeal on Tuesday during the valedictory session organized by the Senate in honor of the late senator. Until his death, Mr. Ubah was the chairperson of the Senate Committee on Petroleum Downstream. Kano South Senator Kawu Sumaila has since been appointed to replace him. During the valedictory service, Mr. Ndume appealed to his colleagues to ensure that the late Mr. Ubah's widow replaces her husband to continue the senator's legacies. And this did not actually go down well with many Nigerians who believe, yes, we commiserate with the widow and the family of late Senator Ifeanyi Ubah, but this is governance. And this is not an inheritance. This is not a monarchical system where you have, you know, what belongs to the husband given to the wife, or given to the son, or given to the brother. Although we've had that, you know, in the past. I think somewhere in, is it Enugu or Abia, where a senator, an aspiring lawmaker died, and that was given to his brother. I've forgotten the name now, but I would remember in the course of the show. Let's take reactions at this time. Aduma Adan 6 says, so we are now practicing a hereditary monarchical system of government in the Senate. Is it a family heirloom that needs to be inherited? What exactly is going on in this country? Who deemed her worthy to decide our fate in this country? Are we using sentiments now? Why can't she go through the same process other senators went through, be voted for? Did the people she wants to represent them say they want her? I have so many questions, because this is just something else. And underscore Mayor 7X says it's not a thing of competence, it's a family business, and they are no longer bothered dishing it out in our faces. And Chief Mali says Mrs. Lagbaja for COAS then. Third world behavior. That's why nothing is moving in the right direction. And lastly, BN Fit One says, you are not begging the Senate to pass a bill to counter food crisis in the country or improve the broken down educational system as a senator, but rather fighting for a former colleague's wife to take the seat that rightfully belongs to the citizen of this country. What do you think, Femi?
2 or 3 things for me. Number one, I think we commiserate with the family of Ifeanyi Ubah, serial business owner, business tycoon, a football club owner. He was the owner of the Ifeanyi Ubah FC, right away. And what happened. Life happens to us all, and it is time. He has left the track. But then, Ali Ndume speaking out of his sentiment, actually, and he has right to. Either is moral or justified is another thing. Yeah. That's his sentiment, actually. And it won't be the first. By the way, you're talking about in the Southeast, it's happened here. Ademola Adeleke was a senator at the behest of his brother. Yeah. Iseke Adeleke died. Then Ademola Adeleke was brought in to complete the term. Okay, there was a voting, but then he was brought in, and after that, he gave a shot at the governorship, thing. And he's do you think it's because it's coming from Senator Ali Ndume? It would have been, people would not have taken it with so much rage if it was coming from probably someone from Anambra South. Yeah, saying, maybe. Let's allow. I think, don't forget, this happened at the validity service. Yeah. So it was what was discussed, and possibly him thinking, how can he support the family? So he has a right to say that. If he's correct, is another thing. Number two, he's saying the Senate must ensure. The Senate cannot ensure nada, except they are telling us that this is not democracy. Mo kuku fold down to away, as they are folding it already, because the senators doesn't have a vote. There will be another vote. All the 108 of them remaining cannot vote in that election, so they are not from there. He's only possibly his emotional self, his emotions and sentiment got the better of him by saying, okay, if the senators must support, maybe logistically, maybe financially, and that is if the woman is willing. This is a grieving woman. Okay, but he speaks to the average mind of a politician that is about the election. It's about the election. I'm not sure the woman is even thinking that. She has just loved the love of her life. She's a mother to children. Yeah. And I'm not sure she will be processing many things right now. Okay, but then that's how the average mind of a Nigerian politician works. It's about the next election. It's about power. It's about winning. And he's already thinking about the only thing we can use to immortalize this man is to give the ticket to his wife. He doesn't have a say as far as democracy is concerned. Yeah. Not even Godswill Akpabio has a say. Sure. They can have a say politically by influencing how the next person from that village or from that constituency might emerge. Exactly. But they don't have a vote there, and that's where it ends, actually. But I understand the people's outrage to say, this is just all about, this is what you people think about. It's just, if it's not the man, then it's the woman. Who tells you he's maritally transferable? And these are some, he's not even genetically transferable, but that won't be the first. If a brother can take over another brother's position, why can't a wife take over the husband position? But these are sentiments. If the people of Anambra are willing to go that route, it will be their choice. Of course, and talking about a brother taking over, I talked about that case in Enugu, the late Oyibo Chukwu of the Labour Party who died, and the ticket was given to his brother to go ahead. There's a consensus. It was a consensus, but then let's move on to the next and final story this morning. Online cruise, mother and son online cruise. Now, this is the case of, a son calling out this present administration. And when I talk about a son, Bashir El-Rufai's son, to former Kaduna State Governor Nasir El-Rufai, saying, taking the side of Obasanjo. This has to do with the Obasanjo presidency issue, the banters and, accusations and counter-accusations. And it kind of took sides with former President Olusegun Obasanjo, saying attacking Obasanjo with the state of the country now has to be a mental illness permeating the whole media communications team. Inflation is at 33%. Ineffectual clowns. Now he is talking to the handlers of Mr. President. Now his mother, the former First Lady of Kaduna State, replied his tweet and said, "Are you sure you'd be saying this if your father were part of this government?" And he replied, his mom says, "I believe I would actually, because I would believe he would have resigned by now due to the failures. He would want to disassociate with himself, Mama."
and with that love emoji. He has actually deleted that particular post, as you can see on the screen. But people feel, okay, was this a sarcastic comment by the mother? Was this kind of, he are saying this is what people would have said. So are you sure if your father was there? And people believe, oh, is it that they is just pure cruise online, or they are just, people, in fact, some people ask, are we sure the mother and the father are still together, with this kind of comment? But let us take reactions at this time. Oraro says, nobody should take this post seriously. It's all staged. Yeah. And Victor AD says, I beg, share the mama and papa day in good terms. People are wondering. And SON, son of Nkechi, says, what if she was being sarcastic with a comment? Think outside the box. And Babangida Ibrahim says, his mom is speaking the truth. If his dad were part of the government, he wouldn't be so loud, because he would be praising Tinubu everywhere and insulting those who oppose the government. Femi, what do you think? Do you think this was pure cruise? Do you think Adiza El-Rufai was being sarcastic? And what was this? When I saw it, I was like, Kitulele. That was what came to my mind. Did this happen on a family WhatsApp group? It happened on X. On X, right? Yes, on X. This is the kind of story that either MM Song or Kunle Afolayan or Funke Akindele, any of those movie producers should do. This cruise. Actually. It's cruise, pure cruise. I know what Adiza, the wife, I think that's the first wife of Malam. Actually, she's somebody that, if she's in the mood, she can be a alert, actually. She does clap back. She does basketballs. She takes online lessons, English lessons as well. She has had a go at Ubasani before. She's somebody who sometimes can be humorous and can be anything at any time. For you to know Bashir for what he is, I think that's Bashir, right? Yeah. Yeah, he is somebody. In fact, the brothers, the El-Rufai brothers, they can be very blunt. Most of the times negative, actually. Yes, that's Bashir. Even with Bello, the honorable member, there is a way. But this picture is giving me some kind of, the things look stupid, one kind of, like you are holding a baby. I don't understand. But then, it's just cruise. Take it as a cruise. It is what it is, actually. All right, we have to go. Thank you for being a part of our world. We'll make a return tomorrow for the last installment of Spring Trends for this week. We got to celebrate. Abby, Femi. All right, my name is Evelyn Ohiola. See you tomorrow. This is the part we should have been playing. Happy birthday. We'll play it after. We'll play it after the show. Bye-bye. Nínú àwọn ìran àti ẹ̀yà tí ìbejì ti wọ́pọ̀ sí jùlọ lágbàáyé ni ìran Yorùbá jẹ́. Yorùbá sì máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ. Pàápàá nínú àwọn ìpèdè tó ń ṣe àfihàn oríkì ìbejì, ẹ ó máa gbọ́ wíníwíní lójú orogún, èjìwòrò lójú ìyá ẹ̀, ọ̀bẹ kì í ṣe bẹ́kìṣà, ó bẹ́ sílé alákìísà, ó sa alákìísà donígbaṣọ. Àfínjú ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Yorùbá nígbàgbọ́ wípé orúkọ ẹni nìjánu ẹni, bẹ́ẹ̀ ni wọ́n sì gbàgbọ́ pé orúkọ ọmọ a máa ru ọmọ. Ìdí nìyí tí Yorùbá fi máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ. Ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV ìkànnì 150 channel 190 lórí Star Times. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun. Tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe akọ́mọlédè. Èkó Lagos.
Èkó akéte ìlú ọgbọ́n, Èkó akéte ìlú ìmọ̀, ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú, àwọn òmùgọ̀ àdìmú nírù. Ẹni dẹ́kọ̀ tí ò gbọ́n ọgbọ́n rẹ̀ dọ̀run alákejì. Gẹ́gẹ́ bí àrọ́bá, ẹni tó tẹ ìṣẹ́ridó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre, ọmọ ọba ìlú Ilé-Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀, ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá, àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ. Nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó, ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí, pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjúwọjà arìngbẹ́ndẹ́kẹ́, ọ̀bùnwọjà páṣíọ̀ṣíọ̀, ẹ̀yọ̀ ní bàbá Èkó, àríjó ṣe bí ọba. Èkó ọmọ odò tí ò ṣeé yájú sí, Èkó arómi sá lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kojú àwọn ará àdúgbò, àwọn ará àwùjọ tí ohun ò dẹ̀ dókè. Ọ̀pọ̀lọpọ̀ ìnira, ọ̀pọ̀lọpọ̀ ìyà làwọn èèyàn ń kojú rẹ̀ ní àdúgbò. Ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó, iná ọba tó mẹ́ẹ̀ tó ń ṣe ségesège, àwọn tó ń hu ìwà àbàṣejẹ́ obì tí ń sun lẹ́rùn, àti àwọn nǹkan tí ò tí ì dé tí gbọ́ ìjọba. Ṣé wọ́n ní etí ọba nílé etí ọba lóko, èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun náà ló jẹ́ kí ìkànnì Western Spring Television gbé ètò tí ó jẹ́ kẹ́yìn ara lé ẹ̀yin ará àwùjọ kẹ́lẹ́ mọ́ sọ bí tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀ fún àwọn aláṣẹ ìjọba. Ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ mú fóònù yín, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ dábù rẹ̀, ẹ mọ̀ yá ní gbọ́rọ̀, ẹ dábù rẹ̀, ẹ ṣe àkàálẹ̀ ohun tó ń fẹ́ àmójútó ìjọba, ohun tó ń fẹ́ àmójútó àwọn aláṣẹ, ohun tó ń fẹ́ àmójútó àwọn elétò ìlera, àwọn elétò ààbò àti àwọn míì tí ọ̀rọ̀ kàn. Ẹ má jẹ́ kí fọ́nrán náà, ìyẹn fídíò tẹ́ máa ṣe àkálẹ̀ rẹ̀ kó mọ̀ ju ìṣẹ́jú 2 tàbí 3 lọ. Ẹ má fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp lórí ẹ̀rọ 0803 865 1049 0803 865 1049. Ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín, àwọn àwòrán yín kó máa wọlé. Orí ètò Ojú Ẹlẹ́rìí, ẹ̀yin gangan lẹ jẹ́ ojú ẹlẹ́rìí. Ohun táwọn èèyàn nílò, ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà, ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀, ibi tí ò níbi tó ti ń dẹ ẹ̀gbin nù, tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò, àwọn aráàlú lára. Gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí. Ohun tí ẹ nílò ní agbègbè yín, ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀. Orúkọ mi ni Adéyẹmí Ọlábọ̀dé, èmi ni atọ́kùn ètò Ojú Ẹlẹ́rìí lórí tàbí ní àwa ìbọ̀dẹ́lágbàsọ. Ìlú àti ìlú tí ó tóbi ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní oòrùn gúúsù Nàìjíríà ní èèyàn bí ìgboro ìlú Ìbàdàn, Odù Ifá, ọ̀sẹ̀ méjì àwọn Yorùbá gbà ó tẹ ìlú Ìbàdàn dó. Àwọn ọmọ ìlú Ìbàdàn jẹ́ akíkanjú, wọ́n fẹ́ràn ìdàgbàsókè, ọ̀làjú ni wọ́n, àwọn baba ńlá wọn sì jẹ́ jagunjagun. Àbájọ tí a fi máa ń gbọ́ nínú oríkì wọn pé Ìbàdàn mèsì ọ̀gọ̀, nílé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun, ìbọn ọmọ àdàn, ọmọ ajẹ̀mí yó, ọmọ àfikàrà ń fọ́ orí mu. Olúbàdàn lórúkọ oyè ọba ilẹ̀ Ìbàdàn. Máyẹ̀ Okùn Adé ló kọ́kọ́ jẹ baálẹ̀ nìbàdàn. Gẹ́gẹ́ bí ìlú ńlá, ọ̀kan iléeṣẹ́ àjọ ńlá ló wà nílùú Ìbàdàn. Ìbàdàn tó yàtọ̀, ọmọ Ìbàdàn kí ni sóò. bá jáde mọ̀rìnwó la kọ́kọ́ rí owó gẹ́gẹ́ ní síwájú tanimúrù bẹ́ẹ̀ ti gbúrò wa àtúntí náà dùn láti orí ètò wọn bẹ́ẹ̀ limit elémi oyin ọlọ́rẹ̀ ẹ̀yin ọ̀yin yìí ti lè fi sùn táwọn ẹlòmíì tó yàrá dùn ti bá sí ilẹ̀ farabọ̀ kẹ́ àgbàdo ètò limit kan ní Western Television ìwọ̀n ẹ̀yẹ pọ̀ ní ẹ̀mọ́ àpòrẹ́ má tún àríyá wa. wọ́n sọ pé ẹ̀ wá ń bẹ́ unlimited lórí Western Television. ìlú ńlá tó tóbi jù nílẹ̀ Amẹ́ríkà
kódà iye ènìyàn tó wà níbẹ̀ ló fi ìdá méjì ju ti ìlú Los Angeles lọ. Ó jẹ́ ibùdó fún oríṣiríṣi àṣà, ìgbafẹ́, iṣẹ́ ọnà, ìmọ̀ ẹ̀rọ, òṣèlú, ẹ̀kọ́, ọrọ̀ ajé kódà tó fi máa rẹ́ ìdárayá. New York yìí ló gbàlejò ọ̀pọ̀lọpọ̀ olùdókòwò kárí ayé tó sì fẹsẹ̀ múlẹ̀ gidi gan ni. Ìdí nìyí tí àwọn kan fi máa ń pè é ní olú ìlú orílẹ̀-èdè àgbáyé. Ohun ìdámọ̀ tó gbajúgbajà jù ní New York ní ère òmìnira Statue of Liberty, eléyìí tó ń ṣàfihàn bí ìlú náà ṣe fàyè gba onílé àtàlejò. Bẹ́ẹ̀ sì ni afárá Brooklyn kò lẹ́gbẹ́. Ó kéré tán ẹgbẹ̀rin ní oríṣi èdè tí wọ́n ń sọ ní New York. Èyí ló sì fa bí wọ́n ṣe máa ń sọ pé gbogbo èdè àgbáyé ló pé sílùú New York. Ní nǹkan ọdún 1624 ni àwọn èèyàn ẹ̀yà Dutch tẹ̀dó sí ibi tó ń jẹ́ New York báyìí. Amsterdam ni wọ́n ń pè é tẹ́lẹ̀ nígbà náà, àmọ́ lọ́dún 1664 ni wọ́n yí padà sí New York lẹ́yìn tí ọba King Charles kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún arákùnrin rẹ̀ ní ilẹ̀ ìyẹn Duke of York. Láti ọdún 1785 ló ti wá di olú ìlú ilẹ̀ Amẹ́ríkà títí di òní olónìí. Ó jẹ́ ìlú ńlá tó kún fún ọ̀pọ̀ iṣẹ́ ọnà àti ibùdó iṣẹ́ àtinúdá oríṣiríṣi fún gbogbo ìran ọmọnìyàn. Ìlú New York lórílẹ̀-èdè Amẹ́ríkà. Gbẹ̀bíró ilé mọ̀dún kọ́ dédé síbi tó ti kú ní káfíṣe òtítọ́ ọbẹ̀ ni pé kò sí ìdílé tí ò ní pè níjà àti ẹ̀ ṣùgbọ́n àtẹlẹ tún wà ní àṣàlùwà kan láwọn òdìdí sí ìdílé yóò rí ẹ̀dọ́ ẹ̀fọ́ olùkùn láwọn lọ́kọláya lọ́kàn òjọ̀kan lórí ètò níbẹ̀ lọ́ máa fọlá bí ó ti mọ tàkó tó ò béèrè sí tó ó lẹ̀ ní bẹ́ẹ̀ sì làwọn àlejò náà yóò mọ jẹ́ ká mọ̀ tí gbẹ́mọ̀ bí ẹ̀rọ ẹ̀fọ́ ètò yìí nígbà lábẹ́ òwúrọ̀ ní mú márùn Western Television ìkànnì àdọ́wà Research Gbẹ̀bíró tọ̀sẹ̀ yìí ó máa yàtọ̀ ní kò yàtọ̀ fọ́. ìyá kì í sómi ọbẹ̀. tó a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tó dá wa sí dọjọ́ òní a dúpẹ́ o tó tún mú wa padà sórí ètò ẹ bá mi kọ̀yà fún ti ọ̀sẹ̀ yìí. ètò ẹ bá mi kọ̀yà ń wáyé ní Western Spring Television Channel 190 DTT lórí ìkànnì Star Times. Bákan náà la wà lórí YouTube, ẹ̀yin ẹ sá máa wá Western Spring Television, ibẹ̀ gangan la wà. A tún wà ní Rave 91.7 FM tó kalẹ̀ Ságòbẹ́lẹ́wò nílùú Òṣogbo àti radio.garden tó fi mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Rave 91.7 FM. Lórí ètò ẹ bá mi kọ̀yà yìí ládàáni wáyé tí ń dẹ́rìn pé káwọn èèyàn tara yẹn fọwọ́ ọ̀la gbá lójú. Ṣẹ́gun Mákindé lórúkọ tèmi, ọmọ ẹlẹ́sìn rèé, ọmọ akékaka kọ́lọ́rọ̀ gbọ́ tọ́rọ̀ bá gbọ́ kí ni bàbá Ọlọ́run ó ṣe gan torí pé òótọ́ ti gbórílẹ̀-èdè lékè òun náà ni àtẹ̀lé comrade Taofik. Comrade Jimoh Taofik láti ilé ìgbìmọ̀ àtò lókè fíà lóṣogbo owó ara lé ẹkú lé o àti ti gbọ́lẹ̀ sórí ètò lónìí o ẹ bá mi kọ̀yà. tó adúpẹ́ tá a bá ti sọ wípé yà kì í somi ọbẹ̀. bàbá ọmọdé ìjìyà. tó adúpẹ́ o lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà tí ẹ dá sáwọn ọ̀rọ̀ kan lábẹ́ aṣọ láàrin ìjẹjọ sí àná adúpẹ́ pọ̀ lọ́yìn ẹ̀ ní dàgbà ya o àwọn àgbà kan wà tó jẹ́ pé ìdí kó bàjẹ́ àtúká ni làwọn wà àwọn àgbà àlepọ̀ wọn lágbà bú ibẹ̀ yẹn ni àwọn yẹn wà ṣùgbọ́n àwọn àgbààgbà tí wọ́n bá wa dá sọ̀rọ̀ lábẹ́ aṣọ láti jẹjọ tó fi di àná yìí àgbáre ni wọ́n kódà àgbàdua pé kọ́nà túbọ̀ máa lọ́ra ẹ̀mí wọn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Fathia àti Dr. Adékẹyẹ àwọn àgbààgbà kan dìde adúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà yẹn o torí pé a sọ̀rọ̀ nípa wọn náà lónìí bákan náà lórí ọ̀rọ̀ Olúwàgbèmí àti Olúwapẹ̀lúmi Agboola ìdílé kan náà dìde pé àgbà ẹ̀ wà lọ́jà kúrò ọmọ tuntun ọwọ́ ó dúpẹ́ lọ́wọ́ ìdílé ọ̀hún ẹ̀yin àgbààgbà ẹ̀ ní dàgbà ṣẹ́ ẹ̀ ní dàgbà yà
gbogbo ibi tẹ́yìn náà léwédé tẹ́ ẹ tagbòdé ìbàjẹ́ òní kankan nù wọn lórí ọ̀rọ̀ àwọn agboola àní sọ kankan lórí ẹ̀ lónìí ọjọ́ mẹ́jọ láàfin lábọ̀ ibi àbọ̀rọ̀dé lábẹ́ aṣọ ṣùgbọ́n mo dúpẹ́ o lọ́wọ́ ìdílé tó dìde yẹn pé àwọn ò ní wòran kí nǹkan wá dàrú tán ibi tí ìdílé yẹn bá wá bọ̀rọ̀ yẹn dé a máa gbọ́ látijọ́ mẹ́jọ òní ní tá à ń fẹ́nu táwọn èèyàn bá ń gbé tò kí wọ́n sì máa gbé gbèsè lábẹ́ aṣọ kò ní dàrú fẹ́yìn náà o ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun a máa kú tara wa yìí a kú tara wa onílé ò lè lọ ibì kan olóko ò lè lọ olódò ò lè lọ àfẹnutọ́ bá ní alùpùpù tàbí ọkọ̀ fúnra rẹ̀ ló lè rebì kan láàárọ̀ òní àwọn awakọ̀ èrò kọ̀ wọn ò ṣiṣẹ́ ǹjẹ́ kí ló dé n tó dé gan ẹ máa gbọ́ o ẹ dákun ibi ẹni méjì bá ti jà kókó bẹ̀nìyà ọ̀jẹ̀ ẹ bá ń sọ fún kọmíṣánná tó mójútó ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun pọ̀rọ̀ wà o lórí ètò tòní ṣùgbọ́n táwọn nǹkan kan bá ń ṣẹlẹ̀ ẹ mọ̀jà máa dẹ̀bi òrùjọba ẹ mọ̀jà máa dẹ̀bi òrùjọba àwa ara wa gan là ń ṣera wa kí ló kan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú ọlọ́pàá lọ mẹ́nìkan ẹ mọ̀jà dẹ̀bi irújọba o bí tí wọ̀ mọ́ a máa gbọ́ ọ̀rọ̀ lórí ètò tòní mo rà àríwọ́dì láàárọ̀ kí n tó lọ gbọ́kọ̀ padà ńlé Ọlọ́run sáàmù àdórí ètò padà ẹnìkan lòun rìn láti lè máa tù lókè fí àlóṣogbo dágbọn pé kó dínà ìgbà tẹ́ ẹ wà kékeré táwọn bàbá yẹn ń pín oko tí ẹ fẹsẹ̀ rìn ó jù bá lọ bí ẹni wà ní fún ẹni tí ń lo oko èsà ìrìn bẹ́ńbẹ́ díẹ̀ náà bẹ́ẹ̀ ni odòjé nìkan ló súnmọ́ adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ẹja bẹ̀rẹ̀ pẹ̀lú yẹlẹ́pàmẹ́ǹtì ẹ máa bọ̀ ní bó lọ́wọ́ ajẹ́ lónìí bá ń gbé kínní fún yẹlẹ́pàmẹ́ǹtì kí wọ́n jókòó bí wọ́n wà náà yẹlẹ́pàmẹ́ǹtì ọ̀yà pápápá ìṣẹ́jú mẹ́ta lẹ́ni o Comrade Jimoh Taofeek bá ń gbé kínní fún ọ. ẹ ṣe àwa ni oní empowerment ní 2019 àwọn wọ̀nyí wọ́n sáàrí wọn so àwọn bíi Adédọ̀tun Sùlíyá nọ́mbà rẹ̀ ní 08160924583 Ahmed Abiola nọ́mbà 08147638083 Ajayi Abímbọ́lá 08035033274 Azeez Fọláṣadé 08067319134 Oyèwùmí Fọláṣadé 08136972578 Akíndúró Ọlásùnkànmí 08162526807 Búsàrí Tóyìn 08033665847 Ajayi Abiola 07033467004 Ajíbádé Yẹmisí 081. tẹ́ bá ṣe ń dápọ̀ àlè ẹ máa dàdúgbò àwọn aráàlú máa sọ àwẹ̀ wá àpọ̀ ọ̀rọ̀. Azeez Fọláṣadé ọmọ Ràgbìjí ní bíkẹ́ẹ̀tì ló sì ní. gbẹgbẹ bíkẹ́ẹ̀tì hospital kẹ́ẹ̀tì. tèrè àgbẹ̀ so ajá mi lu ọmọ Ràgbìjí. ọ̀rọ̀ ẹja máa gbogbo wọn tẹ́ ẹ ti pín ẹja máa ẹjọ́ mẹ́jọ. wọ́n gbé bọ̀ọ̀lì àgbà yé bàbá yìí lọ kọ́ yín o lóde o. orúkọ tèmi ni Gabriel Abioye. kó kọ́ yín kan sí àdúgbò wo lẹ ti wá. Abioye mo wá láti ìlú Òṣogbo. wọ́n ní ẹ sọ̀rọ̀ jáde káyọ̀ gbọ́. mo mú ẹjọ́ Rasaki ẹ dákọ̀ ara yín lẹ́ẹ̀kan sí ẹ bá ń gbàwòrán Rasaki Salami Aro ẹ bá ń gbé àwòrán rẹ̀ sí Rasaki Salami Aro. ẹjọ́ rẹ̀ ni mo mú wá sílé. kí ló pa ẹ̀ pọ̀ kí ló dà ẹ̀ pọ̀ ìbò lábàdé lábẹ́ aṣọ kó tó dé pa àwòrán afẹ́fẹ́. ó gba 1.1 million lọ́wọ́ mi ní year 2000. ẹ fún ní 1.1 million àbó gba 1.1 million lọ́wọ́ yín ó yàtọ̀ síra wọn. mo fún un ní 1.1 million. sọfẹ́ bá ń gbéyàwó ni. ní July 2nd nígbà kòró 2020 so ó lóun ọba mi ra mọ́tò kan ó ṣàgbówó ó sá lọ lédè kan ṣá. wọ́n sá lọ. ó sá lọ. wọ́n gbowó yín wọ́n sá lọ. ẹ̀rọ pọ̀ tẹ́ ẹ fẹ́ rà tẹ́ ẹ fi kówó lẹ̀. ó gbé ọkọ̀ wá ṣùgbọ́n gbà tí ọ̀rọ̀ ń lọ ló di wípé ẹnìkan tó súnmọ́ mi lẹ́nu tó ní mọ́tò yẹn. ọ̀rọ̀ wo ni ń lọ. ẹ̀gbà tá a lọ rìpọ́ọ̀tì lórí ọ̀rọ̀ yẹn ní police station.
so ẹnìkan yọjú pé òun lòun ní mọ́tò pé òun gbé mọ́tò fún pé kó lọ ta mọ́tò yẹn ìgbà tí ọ̀rọ̀ ṣáà ń lọ ní wọ́n ṣáà ti release ọkọ̀ fún ẹni tí ó ní mọ́tò. lẹ́yìn ìgbà tẹ́yìn sanwó. tèmi sanwó láti gbà yẹn àṣàrí ìgbà tó di August 4th last year mo lọ sí bank bó náà ṣe wọnú báǹkì wa láì rò tẹ́lẹ̀ kò ń pòun lè bá mi ń bẹ̀ bọ́lọ̀ ṣe fà lé mi lọ́wọ́ nìyẹn mo ṣáà padà arrest ẹ̀ ń bẹ̀ mo land over fáwọn ọlọ́pàá so lọ́jọ́ yẹn wọ́n detain that was Friday ìgbà tó di Monday or Tuesday mo ṣáà padà lọ so kí n tó débẹ̀ lọ́jọ́ yẹn ó ti kó àwọn méjì kan wá àwọn méjì ẹ̀ jẹ́ àbúrò honorable kan so wọ́n ní honorable yẹn ló rán àwọn wá ìgbà tí mo dẹ̀ gbórúkọ honorable yẹn wọ́n sọ bí wọ́n ṣe máa san owó yẹn pé láàrin August sí December last year pé àwọn máa san owó yẹn wọ́n san 200,000 lọ́jọ́ yẹn out of 1.1 million but sí ìyàlẹ́nu ìgbà tó di January February ọdún yìí èmi ìgbọ́n kankan láti gbà yẹn wá láti pè wọ́n wá ní pé gbogbo owó tó san was bóyá bíi 430,000 so ìgbà tí mo rí i pé ó dàbí ẹni pé bóyá pa àwọn ọlọ́pàá ò fẹ́ káwé kò sẹ́ńtàgbára ọlọ́pàá ọ̀ka lórílẹ̀‐èdè wa Nàìjíríà àfi ọlọ́pàá ọ̀fíìsì kan ló kí bẹ́ẹ̀ táwọn ọlọ́pàá ń ṣe káàkiri ilẹ̀ Nàìjíríà kí n má pẹ̀lú ọ̀fun. ní June this year so mo dẹ̀ rò pé ó wá sí nígbà yẹn ó bẹ̀bẹ̀ ó dẹ̀ sí agreement pé ó máa san owó tó yẹ ní 100,000 per month so ní July ending kò san àwa bíi ibi náà ló tún ṣe ó gbé tó yà mí lẹ́nu pé ó gbé oníròyìn kan dání mi ní fẹ́ dákọ̀ ẹni agbóhùnsáfẹ́fẹ́ ní àwọn agbóhùnsáfẹ́fẹ́ náà ń pè àwọn ò mọ ìyàtọ̀ láàrin yìí so ó gbé ẹni ẹ dání wọ́n jọ ń bẹ̀bẹ̀ níbí lọ́jọ́ ẹni pé ká má wọ̀rí fún àwọn ní tí by God tó bá di end August pé ó máa sanwó ṣe promise nígbà ó di sọ́dọ̀ kò sanwó apàdé níbí nígbà yóò ní suspend tó gbé ọmọ ẹgbẹ́ bì ní látó wà lára àwọn ẹ̀sìn tán yàn tó ń ṣe pẹ̀lú gómìnà yẹn ló yà wá lẹ́nu. gómìnà Adémọ́lá Adélékè gómìnà dáadáa sì ni gómìnà wa ṣùgbọ́n káwọn èèyàn rọra pọ̀. kí n máa fọ̀rọ̀ gùn láti ìgbà yẹn tó ti promise pé òun máa san 100,000 kò san lẹ́yìn 100,000 tó san ní ending August kò san kankan mọ́ tó fi di àkókò yìí honourable tó ń bá wa dá sí ọ̀rọ̀ yẹn gbà yẹn mo lè pè wọ́n 2 weeks ago mi wọ́n sọ̀rọ̀ tó sọ fún mi pé kí n má worry pé owó máa reach mi but till now mi ò gbúrò kankan mo lè pe àwọn náà wọn pick call mi mọ́ mo send text message sí wọn respond mo ti pe agbóhùnsáfẹ́fẹ́ tó náà mú wá èmi ẹjọ́ sọ̀rọ̀ láìpẹ́ ó ní ohun tó sáà ń sọ sáà kò yé mi máa fẹ́ kí gbogbo ayé. ọ̀rẹ́ ẹ fi nọ́mbà wọn ta kí wọ́n bá ń pè wọ́n. èwo lẹ fẹ́ gan báyìí sí ọkọ̀ lẹ fẹ́ gbà padà kẹ́ ẹ kó chíǹjì wọn fún kẹ́ ẹ gbọ́kọ̀. kó fún mi ní owó tèmi owó mi tó kù ní kó ní pàtàkì kó fún mi lówó mi. tó a dúpẹ́ torí ẹjọ́ pọ̀ ńlẹ̀ lónìí gan ni o kì í ṣe àwàdà kí lẹ kó kọ arákùnrin lẹ́ẹ̀kan sí. Razaki Salami Aro. honorable sì lárúkọ wọn. honorable Razaki Salami Aro wà lára àwọn ẹ̀sìn tán tó ń bá gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ẹ̀. tó àdúpẹ́ ìgbọ̀ bá kúkú yá gómìnà Adémọ́lá Adélékè wọ́n máa yọ kàńdá kóònù rẹ̀ sí gbọ́ ọba yá. mo ti gbàgbọ́ pé gómìnà ò ní jẹ́ kí àwọn 419 kan wà nínú kábínẹ̀tì wọn. létí ìpẹ́ nìkan 419 ilé ẹjọ́ ò tí ì pè wọ́n 419 o ilé ẹjọ́ nìkan ló lè sọ pé 419 ni ṣùgbọ́n wọ́n gbowó ọkọ̀ lọ yín wọn ọ̀rọ̀ kọ̀ gbé wá wọn ò tí ì di 419 o. ọ̀dà ìgbà tẹ́ ẹ̀ sì ń wá nọ́mbà ọ̀gbẹ́ni adẹ́pẹ́sẹ̀ wọn parí lé lórí náà nù ìgbẹ́ bá lẹ̀ mẹ́jọ wá ẹ bá ń lọ ọ̀dọ̀ ya Oyèwálé akílò tábìtà bẹ́ẹ̀nu ọ̀dà ẹ ti rí. nọ́mbà rẹ̀ ni 080 35 49 13 46. ẹ tún pé 080 35 49 13 46. ọ̀dà àdúpẹ́ pọ̀ ẹ bá ń lọ ọ̀dọ̀ ya Oyèwálé ẹ gbé kinní yẹn fún wọn ya Oyèwálé kí ló kọ yín o. orúkọ mi ni Mrs. Oyèwálé Olúṣọlá láti Owódé Ìgbọ̀nà nílùú Òṣogbo ń bì ní. ọ̀rọ̀ tó wà láàrin èmi àti bàbá wa Suleiman fún Rasak tá à ń sọ látijọ́ yìí. wọ́n ti di bàbá yín lónìí. ẹ bá ń dúpẹ́ ní ọwọ́ orí wọ́n pààyù. kílẹ̀ kọ wọn.
sákìsàn alias fẹ̀sí. ti wá di bàbá yín lónìí. wọ́n yọjú sọ wọn ò tiẹ̀ wọ́n kó àbí ẹni bí àìbínú mọ́ náà tẹ̀ wá àwọn èèyàn tẹ̀ àṣàyànjú ní aṣọ níta wájú ẹni pé àwa àti àlọ́ sí ilẹ̀ wa ní plọ́ọ̀tì ilẹ̀ kan tán jẹ wá wọ́n fún wa padà. ládùúgbò. ládùúgbò Fountain University tó já sí ọ̀nà bàbá ọ̀nà tó lọ forí sọ àbèrè ibẹ̀ ni. wọ́n bá ń fọ bẹ́ẹ̀. ìwé tí a lọ lọ́yà àti àṣàgbé ìwé tá a ní níbí gbọ́n ò ta ni sáyẹn wọ́n ní pé sábà lọ kọ́ àbọ̀. gbọ́ àlọ́ wọ́n máa wo ẹ̀yà ń bá kí bàbá yín lẹ pé. fọbẹ̀ sí Rasaki Suleiman. bàbá yín Rasaki Suleiman fọbẹ̀ sí. ẹ bá ń dúpẹ́ pé wọ́n ṣe o ṣùgbọ́n ó kù ní ìbọn rókó lè di òótọ́. bàbá wọn Suleiman Rasaki àbí fọbẹ̀ sí wọ́n ẹ ti di bàbá báyìí o pé ẹ wá wà bàbá délẹ̀ náà ẹ fọwọ́ síwèé o ẹ bá ń fọwọ́ síwèé títọ́ gbà lọ́gbà bọ̀ ẹ bá ń fi nọ́mbà fọbẹ̀ síta ẹ máa kí fọbẹ̀ sí ni ẹ má bu ẹ o wọ́n ti ṣe dáadáa o kí wọ́n kàn buwọ́ lòwe ilẹ̀ kí kálukú ọmọ lọ lálàáfíà. Suleiman Rasaki. ẹ ní bàbá yín. fọbẹ̀ sí ni ó ṣẹ́bí o 35 25 14 01. ẹ tún pè báyìí fọbẹ̀. ó ṣẹ́bí o 35 25 14 01. ìwé náà ni mo mú wá wo àwọn orí afẹ́fẹ́ fún mi kàn tó fẹ́ tó kọ́ sí i ká ọ̀dà bá ti ọwọ́ ní àdúgbò àdúgbò yín bá Rasaki bá fọ́ sí adúpẹ́ lọ yín o adúpẹ́ o ní tà ń sọnù bàbá fọbẹ̀ sí adúpẹ́ o èyí náà ti. àti gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n tẹ̀lé wọn wá sílé sílé táìtù mi fún kọ ní lónìí o bàbá fọbẹ̀ sí adúpẹ́ o adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà o. bàbá fọbẹ̀ sí tán ìyẹn tún lè fẹ́ràn jẹun wọ́n gbẹ́ nìkan náà wà ń jọ sí fẹ́ràn jẹun ọlọ́run ṣàánú wa tẹ bá mi kò ní gbàrọ̀ ọlọ́run ní dàrú fẹ́ tó nílé iṣẹ́ ọmọ Fẹ́mi iyọ̀ ìfìlà kò ní dàrú fún ọ lágbára ọlọ́run ẹ̀ ní wálẹ̀ o àwọn ilé iṣẹ́ ọ̀hún ti dé ṣùgbọ́n ilé iṣẹ́ tó ti wà ò ní wálẹ̀ lágbára ọlọ́run wọn mọ̀ ga sí i láṣẹ Èdùmàrè àwa náà ní takú sójú kan o àwa ní dádágún mi o láṣẹ Èdùmàrè kò jẹ́ bí ó ti jẹ́ ní apá abẹ́hùn à ń padà bọ̀. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kojú àwọn ará àdúgbò àwọn ará àwùjọ tí ohun ò dẹ̀ dókè ọ̀pọ̀lọpọ̀ ìnira ọ̀pọ̀lọpọ̀ ìyà làwọn èèyàn ń kojú rẹ̀ ní àdúgbò ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó iná ọba tó mẹ́ẹ̀ tó ń ṣe ségesège àwọn tó ń hu ìwà àbàṣejẹ́ obì tí ń sun lẹ́rùn àti àwọn nǹkan tí ò tí ì dé tí gbọ́ ìjọba ṣé wọ́n ní etí ọba nílé etí ọba lóko èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀ òun náà ló jẹ́ kí ìkànnì Western Spring Television pé ètò tí ó jẹ́ kẹ́yìn ara lé ẹ̀yin ará àwùjọ kẹ́ lè mọ̀ sọ bí tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀ fún àwọn aláṣẹ ìjọba ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ mú fóònù yín ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ dábù rẹ̀ ẹ mọ̀ yá ní gbọ́rọ̀ ẹ dábù rẹ̀ ẹ ṣe àkàálẹ̀ ohun tó ń fi àmójútó ìjọba ohun tó ń fi àmójútó àwọn aláṣẹ ohun tó ń fi àmójútó àwọn elétò ìlera àwọn elétò ààbò àti àwọn míì tí ọ̀rọ̀ kàn ẹ má jẹ́ kí fọ́nrán náà ìyẹn fídíò tẹ́ máa ṣe àkàálẹ̀ rẹ̀ kó mọ̀ ju ìṣẹ́jú 2 tàbí 3 lọ ẹ má fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp lórí ẹ̀rọ 0803 865 1049 0803 865 1049 ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín àwọn àwòrán yín kó mọ̀ wọlé orí ètò ojú ẹlẹ́rìí ẹ̀yin gangan lẹ jẹ́ ojú ẹlẹ́rìí ohun táwọn èèyàn nílò ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀ ibi tí ò níbi tó ti ń dẹ ẹ̀gbin nù tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò àwọn aráàlú lára gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí ohun tí ẹ nílò ní agbègbè yín ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀ orúkọ mi ni Adéyẹmí Ọlábọ̀dé èmi ni atọ́kùn ètò ojú ẹlẹ́rìí lórí Western Spring Television ìkànnì 150 ní gbogbo ọjọ́ ajé láago 2:30 ọ̀sán.
ìyá kì í sómi ọbẹ̀. jẹ́ jìyà. àdúpẹ́ pọ̀ o ẹ káàbọ̀ padà sórí ètò ẹ bá mi kọ̀yà ìyá àtúnrí ká sọ bí abọ́rọ̀ dé ló kù báwọn. bẹ́ẹ̀ni orúkọ mi ni Sakiratu Mukaila mo mú ẹjọ́ Ganiyu Adeleke wá. bó o ní ọ̀gbẹ́ni Ganiyu Adeleke ṣe jẹ́ sí gan. bàbá ọkọ mi ni ẹ̀gbọ́n ọkọ mi ni. bàbá ọkọ yín ẹ̀gbọ́n ọkọ yín àwọn tí wọ́n wá dọ̀bálẹ̀ lágbólé yín jọ́ náà nu kí wọ́n tó mú in wálé wọn kí wọ́n á ló dé. wọ́n gba ilẹ̀ ọkọ mi àwọn àti bàbá Muritala Oyetunji jọ ṣiṣẹ́ bàbá Muritala Oyetunji Moyẹ ó sì ti rán wọn lọ lẹ́sà lẹ́ẹ̀mejì. àní ẹ má máa tẹnu mọ́ yàn mọ́. ilé ẹjọ́ rán wọn lọ sí lẹ́sà. Alhaji Muritala Oyetunji bàbá Moyẹ bàbá ọba nílùú Ìsúndùnrin bàbá ọ̀lẹ́tọ̀ àti rányàn lọ lẹ́sà o ilé ẹjọ́ ló lè sọ wípé lọ lóye oṣù báyìí lọ lóye ọdún báyìí ọmọ afaṣọ péńpé roko ọba nítorí pé ó jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn án ilé ẹjọ́ ló lè sọ bàbá kúpa bẹ́ẹ̀ nìkan ò lè sọ ọ̀yá. ilé ẹjọ́ rán wọn lọ sí lẹ́sà. lẹ́yìn ìgbà náà pé kí wọ́n dó sáàmọ́ ná. bẹ́ẹ̀ ni lẹ́yìn ìgbà náà ilẹ̀ tí yóò ní tí wọ́n ṣe. bẹ́ẹ̀ ni bàbá Múyè wọ́n ní wọ́n kó owó àwọn jẹ. ẹ̀yìn ìgbà náà bàbá náà ò lè sọ pé àwọn ọ̀nàwó olówó. ẹ̀yìn ìgbà náà wọ́n rán wọn lọ sí ilé ẹjọ́ rán wọn lọ sí lẹ́sà lẹ́ẹ̀mejì. ilé tí bàbá yìí ń kọ́ lọ wọ́n gbà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì dá owó nígbà náà. ilẹ̀ tí ọkọ mi wá fi ṣe ìdúró pé kí wọ́n fi mú ẹ̀gbọ́n àwọn jáde ní lẹ́sà bàbá Muritala àti ọmọ rẹ̀ wọ́n kọ́lé lé lórí. mo fẹ́ béèrè kan nígbà tí tí ọkọ tí yín fi ilẹ̀ ṣèdúró ṣé nígbà tí wọ́n fi ilẹ̀ ṣèdúró yìí pé ṣé tí bàbá ọkọ yín tí wọ́n náwó olówó bàbá ọkọ yín tẹ́ ẹ ní rán owó olówó mì tí wọ́n fi sanwó tí wọ́n rán mì tán láì ṣe jù ni àbí wọ́n sọ wípé iye tí wọ́n ń talẹ̀ ńgbà yẹn o àyọkù nínú owó tí bàbá ọkọ yín tí wọ́n kó jẹ. ọkọ mi fi ilẹ̀ ṣe ìdúró pé kí wọ́n fi mú ẹ̀gbọ́n àwọn jáde ní remind ni. pé tí wọ́n bá wá jáde tán wọ́n máa mọ̀ bí wọ́n sì sanwó yòókù abẹ́lẹ̀ dáwó jọ. rárá pa gbogbo ẹbí dáwó jọ nígbà náà tí wọ́n wà ní lẹ́sà pé kí wọ́n fi bẹ́ẹ̀lì. tí wọ́n sì kówó fún bàbá. kí wọ́n fi bẹ́ẹ̀lì bàbá yìí nígbà náà wọ́n dá owó fún bàbá Múyè nígbà náà. ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ náà ti pé bàbá Múyè o àwọn náà yọjú ń dọ́ sí o wọ́n sì mú ọmọ wọn tí wọ́n ló kọ́lé sórí ilẹ̀ ọkọ̀ opó ọkọ̀ opó tí wọ́n ti dolóògbé tó jẹ́ pé gbogbo wa náà là á lọ ṣùgbọ́n àní fọjọ́ ọlọ́jọ́ lọ lágbára Ọlọ́run. ìjẹ́ ẹ̀yin bàbá o bàbá ọba Àsúndùnrin o ilẹ̀ tọmọ yín kọ́ ilé lé lórí já wo ìwé ilẹ̀ tí ọmọ yín kọ́ ilé lé lórí o bàbá sì mú ìwé wá lóòótọ́ tí bàbá sì kọ tó wà nínú ìwé tí lọ́ọ̀yà tí wọ́n ṣe lọ́ọ̀yà dáadáa kò sí lọ́ọ̀yà tí ọ̀dà o káàkiri orílẹ̀ àgbáyé torí tíyàn ọ̀bá mọ̀wé kò lè páàsì kódà tíyàn ọ̀dọ́gbọ́n sí gan bó o dé lọ sùn ọ̀ lè rọgbọ́n dá sí ọ kàwé ẹ̀mí rẹ̀ ọ̀fẹ́ bọ́ ohun tó kọ̀ lẹ́tù bá ètò wà náà ìwé tí bàbá mú wá ni wípé bàbá ló ta ilẹ̀ fọ́mọ ọ̀dà ilẹ̀ tẹ́ ẹ tà fọ́mọ ibo lẹ́yìn ti rà á ibo lẹ́yìn ti rí ọ̀rọ̀ bá di wòmí wọ̀ ọ́ ọ̀dà àgbàlagbà ń bàbá ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ara bàbá Mọ́yẹ̀ ní wọ́n ti tara wọn níláárí ní Òṣogbo ti káàkiri àgbáyé ilẹ̀ plọ̀tì kan di kìnìún lọ bàbá Mọ́yẹ̀ bàbá dáadáa wọ́n dá bàbá àgbọ̀dọ̀ dá bàbá àmọ́ bàbá ní ọmọ ìwọ̀n ṣàdúrà dáadáa ń jọ́nà lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ èébú pé tó bá di mọ́ ẹ̀lẹ́wẹ́jọ́ náà pé kí gbogbo wọn pàdé ní ọ́fíìsì àwọn pé ká mọ́ da àgbà láàmú àgbàdo ọ́fíìsì bàbá ẹni juni lọ́ lè dunu pé àwọn ọ̀lọ́rọ̀ bá wa sọ tó ẹni tó sì juni lọ tó lè juni nù ó wọ Ọlọ́run ní o ewé kan ò lè jábọ́ lára agi láìsí pé Ọlọ́run mọ̀ sí o gbogbo agbára tá a ní tá a lè fi pàrọwà síjọba pé wọ́n ìjọba Tinubu ọ̀yá ẹ̀ máa rẹ po 100 naira jálá kan agbára tá a ní tá a lè fi ju nínú tẹ́ ẹ̀ lè pàṣẹ pé ìrẹsì o kò di 20,000 naira ní
báàgì kan agbára tá a ní tá a lè pàṣẹ káṣẹ pàṣẹ pé gbogbo kòtòkòtò tí ń bẹ lọ́nà yẹ máa dí kọ́dọ̀ máa dórí rẹ̀ tá a máa pa àwọn àṣẹ bẹ́ẹ̀ bá ti ráṣẹ ń pa èmi ò pẹ́ ẹ̀ lágbá o ṣùgbọ́n ẹ̀ lágbá tọ́lọ̀ ẹni tó juni lọ lè juni nù ṣùgbọ́n ọlọ́run kọ́ ìgbà tó bẹ̀rẹ̀ kan sunkún dáàfin kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun yìí náà tó tún sunkún kúrò láàfin mo wá sọ fún kábíyèsí ibẹ̀ pé kábíyèsí ẹni sunkún dáàfin yóò tún ti sunkún kú o ẹran tí ọba àwọn ọba ọyá. so àtìgbà náà àrí ìjà àrómìíra o mo fi mú ẹjọ́ wọn wá sí. bàbá ẹ̀ náà rí bàbá ìgbà ẹ sáàdì padà ní rìmáàndì tẹ́ ẹ lọ yóò sá ní àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ tó ń bá ń lẹ̀ ìgbà ẹ ti náwó olówó tẹ́ ẹ sì lọ rìmáàndì yóò sá láwọn ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń lẹ̀ pé àbúrò mi ó ti yọ̀ǹda rẹ̀ pátápátá àbí kò yọ̀ǹda rẹ̀. ìgbà tí wọ́n filẹ̀ lẹ̀ ṣé wọ́n filẹ̀ lẹ̀ pátápátá ni. bàbá wọn ni àgbà ti dé sí bàbá àwọn ò lè sọ̀rọ̀ jù bá lọ ẹ mọ́ gbẹ̀mí wọn. ó yá. wọ́n fi bẹ́ẹ̀lì mi jáde ọmọ mi ni àbúrò mi ni ló bí láti ọmọ àgbàdo mi kò sí bẹ́ẹ̀lì má ti lọ ọjọ́ lọ. ọ̀dà ìgbà tẹ́ wá gbọ́ pọ́n kọ́ lé sórí ilẹ̀ àbúrò yín ìgbésẹ̀ wo lẹ̀yin gbé kó tó di pọ̀rọ̀ dọ̀rọ̀ orí afẹ́fẹ́. ọgbà tó gbọ́ ọgbà tí gbọ́ gbàgbàlagbà tó gbọ́ làgbà àwọn gan ní ọjọ́ tí gbọ́ gbàgbàlagbà mo rán lé. ọ̀dà ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ máa bá a pè wọ́n o ẹ bá a pè bàbá Móyè bàbá dáadáa bàbá táwọn èèyàn ti pàṣẹ wọn níláárí nípínlẹ̀ Ọ̀ṣun àti nílẹ̀ Nàìjíríà bàbá ọba bàbá Móyè bàbá dáadáa àgbáyé ò ní dín dandan lágbára Ọlọ́run bàbá Móyè èèyàn dáadáa sì wá ní bàbá àwọn èèyàn ròyìn wọn èèyàn dáadáa ná bó sì wá rí gan ṣé wàá rọmọ wọn kan Honourable Idris wọ́n ti fìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè kan wọ́n sì dáadáa pé ó kọ bàbá àwọn ò lè bàjẹ́ àwọn ò sì níjọ́ bàjẹ́ pé gbogbo ohun tó bá gbà làwọn ó lò fún dáadáa ni o àwọn ọ̀pá àwọn olùgbà alẹ́ àlórí o mò ń retí wọn kí wọ́n wá yanjú ọ̀rọ̀ yìí ní tùbínú bí ẹ̀rí ẹni tó kọ́lé sórí ilé ńlẹ̀ ilẹ̀ ìṣetán tí ó lòlẹ̀ ni o bí ńlẹ̀ bá ṣetán tí ó lòlẹ̀ yóò lòlẹ̀ rẹ̀ o bí ńlẹ̀ bá ṣetán tí ó lòlẹ̀ yóò lòlẹ̀ rẹ̀ ètí kankan yẹn lápá kò ní mọ́sálásí tí ẹ kọ́ sí ilé Ọlọ́run gbogbo àwọn chief imam bàbá wa ti ṣe bí ìyàwó àwọn náà dá sọ̀rọ̀ lábẹ́ aṣọ torí àlẹ́ pé wọ́n wú mọ́sálásí ta lẹ́nu ẹ̀ gbà á tí ó pè wọ́n wúlé Ọlọ́run ìgbà tí èsì àṣetánì ni wọ́n ń pè níbẹ̀ ṣùgbọ́n ọgbọ́n tá a bá dá sí o bàbá ti ṣe bí ìyàwó lẹ́yìn ètò ẹ̀dá máa dá sí ṣùgbọ́n mo sì ń fi ọ̀wọ̀ wọ Honourable Idris Móyè mò ń fi ọ̀wọ̀ yẹn wọ̀ wọ́n torí fúnra wọn ni wọ́n pè mí pé ọ̀gbẹ́ni Mákindé o ẹja wójútù sọ̀rọ̀ ẹ̀yin ò lẹ̀ ẹ má fi nọ́mbà kankan ta ẹja fi ọ̀wọ̀ yẹn wọ Honourable Idris ọmọ bàbá Móyè ẹ má fi nọ́mbà kankan ta ní òní comrade bá ń gbé kínní fún Mr. Lamina ẹ bá sọ fún alákà níbẹ̀ wọn ẹ sọ fún alákà pé àwọn afọ́nrán tí mo fi síta yẹn ẹ dákun iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà gbogbo ẹ̀yin agbófinró pátápátá tá a bá rán ni níṣẹ́ ẹrú ẹja máa fi ti ọmọ jẹ o bẹ́ẹ̀ ni tá a bá rán ni níṣẹ́ ẹrú ẹja máa fi tọmọ jẹ àwọn èèyàn ní àníwọ́dì pọ̀ lónìí ìrìn yẹn ti pọ̀ jù ìgbà tá a wá ń béèrè kí ló dé wọ́n ní alága tó mójútó àwọn ibùdókọ̀ èrò nípínlẹ̀ Ọ̀ṣun pé ní ọlọ́pàá kan gbébọn fún nẹ́kùn pé ìta tó gbọ́ ni pé kódà ńgbà tí wọ́n gbé alága OSTMS comrade Nurudeen Wakil Alówónlé Ọlámọ́mì tí wọ́n gbé dé hospital pé wọ́n fẹ́ẹ́ lè sọ pé kinní kan bíi ID pé ọ̀nà tí bí wọ́n ti wá ń gbé lọ síbi ìgbókùpamọ́sí lẹ́nìkan wá ṣàkíyèsí pé ìmọ̀ mi
pé èmi o ẹ má ti gbé lọ ibi ìgbókùpamọ́ sí ní a bá gan kẹ́ni tán pè ní oxygen ní a bá gan mọ́ wọn ní imú a gbàdúrà o pé kí Ọlọ́run kó jẹ́ kára wọn yá torí tí iléeṣẹ́ ọlọ́pàá náà bá fẹ́ ṣe àwájínlẹ̀ ìwádìí wọn ò lè máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òkú o bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run ara wọn yá kí wọ́n lè ráàyè sọ tẹnu wọn wọ́n sọ tẹnu wọn etí ìbọn ọlọ́pàá bá wá dọ́dọ̀ ọtí àgàn wọ́n ó sì sọ tẹnu wọn etí búlẹ́ẹ̀tì tí ó wá dé ọ̀dọ̀ wọn torí ẹ dákun ẹ bá ń sí fìlà yẹn ẹ lè wá polówó ọjà tẹ́ ẹ sanwó fún ní àyìn wọ́n ti sọ fún ẹ lábẹ́ aṣọ wọn fẹ́ lo to comrade ní kọjá wọ́n sọ ní tìbọn ọlọ́pàá wá dọ̀dọ̀ fúnra wọn náà ní aṣọ ọ̀nà fọ́nrán ṣé bá ń gbé fọ́nrán jáde pé ibo ló ti rí bọn ọlọ́wọ́ ọlọ́pàá ni òun ti rí bọn comrade Lamina kí ló dé tó jẹ́ pé ìdí kó dàrú kú túká lẹ́yìn sáà máa wà nípínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé anything báyìí àtúrọ̀ àtòótọ́ ẹ̀ sáà máa pa náà ni ọlọ́pàá ló yìnbọn fún yàn kí ló kàn jọba. Ìṣẹ́jú méjì. Gbogbo èèyàn tó láǹfààní láti máa gbọ́ mi ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ẹ kì í orúkọ mi ní Lamina Kamiludeen Ọmọ́tóyọ̀sí. Data boy àwọn kan ní ọ̀rọ̀ gbogbo Ọ̀ṣun lọ́mọ̀. ọ̀rọ̀ tí ẹ kọ́kọ́ sọ yẹn allegation yẹn ó wá jẹ́ kí n rò pé àbí olóṣèlú nìyí ni sọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn tẹ́ fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín ó jẹ́ kí ó yé mi nínú ọpọlọ mi kó olóṣèlú nìyí ẹ wá jẹ́ kí n continue. Sẹ́rí at times bẹ́ẹ̀ sọ yẹn ó dáa nígbà tí a bá bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí èmi tẹ́ ń wò yìí mo mọ̀ pé mi àti jọjọ́ rẹ̀ lórí social media ti pẹ́. ṣùgbọ́n àríra rí. èmi náà ìgbà àkọ́kọ́ tá àríra lélẹ̀ àdẹ̀síjọ́ wa ti pẹ́. bọ̀ ẹ̀yin náà lè ka méjì mẹ́ta ariwo tí mo ti pa against iléeṣẹ́ ọlọ́pàá. ariwo tí mo ti pa against iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun àbí ní ìpínlẹ̀ mi. Nígbà tí ọlọ́pàá kan tí wọ́n yìnbọn pa ọmọ ọlọ́kadà kan ní Òkè Onítì Prince Ọlábòmí I took it upon myself débi pé mo dọ́dọ̀ IG l'Abuja dá IG tó wà mẹ́ngbà yẹn débi pé mo submit lẹ́tà sí fílà lọ́dọ̀ former president Muhammadu Buhari lórí ẹ̀ tún rí àwọn adáwọ̀ tó ṣẹlẹ̀ tẹ́ bá mọ Sekina Center ọmọkùnrin tó Sekina Center yẹn máa ń pè ní Ibrahim Taofik. Yes mo fẹ́ kí n tó actually bá ọ̀rọ̀ tẹ́ ẹ jẹ́ kó mọ̀ kálẹ̀ sọ ni mo tí àwọn ọlọ́pàá tó ń lé ọmọ kan bọ̀. fídíò nìyẹn o ẹ máa wò ó. So tí àwọn ọlọ́pàá kan tí wọ́n ń lé àwọn ọmọ kan bọ̀ tán lọ́mọ yahoo ni wọ́n tí ọkọ̀ tán fi ń gbẹ́ omi tán fi ń gbẹ́lẹ̀ omi tán fi ń gbẹ́ kànga ọkọ̀ yẹn wá bàjẹ́ sórí ta ọ̀tẹ̀ fún táwọn ọlọ́pàá wá ní pé ọkọ̀ yẹn ó ti bàjẹ́ sójú ọ̀nà pé ọmọ yahoo táwọn lè ti lọ tán fi yìnbọn pa driver ọkọ̀ yẹn ẹ mọ bí mo ṣe wàhálà tí mo tún ṣe protest lórí ẹ̀ so sẹ́wárí àwa lè fi gbogbo gbà ká máa condemn ọlọ́pàá ìgbà tán bá ṣe dáadáa a gbọ́dọ̀ mọ support wọn náà. ṣé dáadáa wa náà ṣe bí wọ́n ṣe gbé. sẹ́wárí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ yìí ẹ máa bọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ yìí tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ á mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan láàfin ní dalábòsí o. àkọ́kọ́ ni pé kí nìkan tó ṣokùnfà ọlọ́pàá yìnbọn mọ́ alága OSTMS ìyẹn park management lọ́sùn kí ló ṣokùnfà láwọ̀kọ́ ṣèwádìí up tí báyẹn sọ̀rọ̀ àwọn kan ò mọ àwọn kan sọ pọ́rọ̀ òṣèlú ni whereas nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìyẹn gangan táwọn ọlọ́pàá fi kọ́kọ́ wá lọ tán fi lọ arrest ẹni wípé òun àti ẹnìkan tí wọ́n ń pè ẹni náà ní alówó ńlé abúlẹ̀ sówó ní akéde wọ́n jọ ń jà sọ obìnrin wípé wọ́n no ẹ lọ sí ilé ọlọ́sọ̀rọ̀ pàkẹ́ lọ síwádìí náà kí n tó sọ̀rọ̀ mo máa ń ṣèwádìí wọ́n ní wọ́n ó àlẹ́jì ẹni yẹn pé ẹni yẹn báyàwó òun sùn bóyá yàwó lé bóyá yàwó ta àmọ́ wọ́n wá ní according to the petition táwọn yẹn kọ lọ sọ́dọ̀ ọlọ́pàá yẹn máa yẹn wọ́n wá lọ gbé àwọn tọ́ọ̀gì ẹ̀ àwọn bọ́ìsì ẹ̀ wá lọ gbé máa yẹn wá wọ́n wá nà máa yẹn wọ́n ṣe máa yẹn léṣe tẹ́ bá wo lánàá after tí wọ́n kọ́kọ́ ń kárí mọ̀ bóyá pé alága park management Ọ̀ṣun ti kú àkókú ó kú kò kú tẹ́ bá wo fídíò kan tó jáde ní ọ̀sán tí àwọn bọ́ìsì bẹ̀rẹ̀ sí lọ yìnbọn sílé máa tá à ń sọ yìí máa tán pé lábùlẹ̀ sówó lákéde lọ́sàn gangan
tán yìnbọn tán fìbọn ba gbogbo tán ba gbogbo kan máa yẹn jẹ́ fídíò yẹn wà káàkiri ẹ lọ social media. So ibi táwọn kọ́ wò nìyẹn pé kí nìkan tó so wọn sọlọ́pàá kan gbéra láti station wọn dẹ̀ lọ síbẹ̀ ni. Okay, in that process onírú fídíò tẹ́ ẹ sọ yìí nígbà táwọn ọlọ́pàá débẹ̀ according to èmi ò sí níbẹ̀ àwọn ọlọ́pàá nígbà táwọn débẹ̀ àwọn arrested in the process táwọn fẹ́ àkọ́kọ́ sí lọ́wọ́ tí àwọn chẹ́ẹ̀kì. wọ́n ti ń wò báyìí bí wọ́n ṣe wà náà kọ́. So tí àwọn yẹ wọ́n làwọn ará léwò yẹn àwọn ọlọ́pàá ọkọ rí wọn ti rí bọ̀gán ọkọ rí ọta àbọ̀n wọ́n wá rí pé ọta yẹn jẹ́ ọta pistol ọlọ́pàá gan tí ó ní pistol lọ́wọ́ gbọ́dọ̀ ti rise to supro ọlọ́pàá tó máa ní pistol tó lè lo pistol yóò ti supro ní ẹ̀yìn gómìnà kan àbí lẹ́yìn alágbára kan. So wọ́n wá rí ọta yẹn ọta yìí wọ́n ń bi léèrè nínú fídíò yẹn from there in that process náà rí pistol pé ta ló ní pistol yìí nítorí wọ́n wà after ni wípé tẹ́bá mo kọ kíní kan wípé ní orí social media mi ní Facebook pé ta lọ́lọ́pàá tí ó fún níbọn yẹn we must know ẹ lọ wo tí mo kọ nípa ẹ̀. ó wá ní ọlọ́pàá ló fún oníbọn. Moses Lau tí wọ́n ló yìnbọn fún níkùn. ẹ mọ ó ní mò ń bábọ̀ yìí ó ní ọwọ́. ó gbọ́dọ̀ dá bàbá àjíṣe bí ìyàwó pápápá ni ó lọ́wọ́ ọlọ́pàá ló ti gbàgbọ́n nítorí ká kọ́mọ sọ ní wípé káwọn kọ́ fojú ọlọ́pàá yẹn léde now ní táwọn ọlọ́pàá ń claim ní wípé nígbà táwọn arrest ẹ̀ àwọn boys ẹ̀ dé wọ́n gbé bọ́ọ̀sì dé wọ́n bẹ̀rẹ̀ sí ní spray wọ́n ní nígbà tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn sáwọn àwọn rí 9 mú nínú wọn wọ́n wà ní custody àwọn báyìí sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ mi yìí so wọ́n lọ later làwọn ọlọ́pàá wà lọ reinforce láti wá wọ́n ti escape ẹ̀ tiẹ̀ pẹ̀lú handcuff nǹkan tó sọ nìyẹn o èmi ò sí níbẹ̀ so ìgbà táwọn débẹ̀ táwọn rí pé wọ́n wà armed mo rò pé làwọn ọlọ́pàá náà ti yìnbọn sí wọn tí ìbọn fi bá àkọ́kọ́ ni pé ọlọ́pàá ní ìlú Àbújá wọ́n gbọ́dọ̀ investigate ẹni tó jẹ́ olórí anti-kidnapping ìyẹn àwọn tí wọ́n lọ ọlọ́pàá tán lọ ṣiṣẹ́ yìí wípé ṣé lóòótọ́ ìmọ̀mọ́ yìnbọn fún ni sẹ́nu station lẹ́tì yìnbọn tó bá nu station ni wọ́n yìnbọn fún lóòótọ́ wọ́n gbọ́dọ̀ fi ojú wọn lé ilé ẹjọ́ bọ̀ tí ìbá ṣe station tó jẹ́ pé lóòótọ́ ni àwọn pípì náà múra ká ọlọ́pàá náà ni ìbọn bá àwọn fámìlì wọn náà mọ fèsì ẹ̀ sọ̀rọ̀ mi ẹ̀rọ ọlọ́pàá náà tákọ̀ tí ń jọ wọ́n tó gé orí ẹ̀ wọ́n tó gé lọ so ká nílànà ká ọlọ́pàá ni níjẹta nìkan bá ṣẹlẹ̀ sí sẹ́yìn pé àwọn náà mọ. ọ̀dà bó wá ní ìwọ́de tó wá kàn wáyé. àkọ́kọ́ ni wípé kíjọba ọlọ́pàá kan ìfẹ́ yẹn pé yìí yóò sọ fún wọn pé àwọn pé ṣe wọ́n ti lóòótọ́ kí wọ́n ṣe nítòótọ́. bọ́tí ìbá sẹ́yìn kí ẹ̀yìn àjì ọlọ́pàá ó mẹ́kọ̀ wípé lágbára ọlọ́pàá ara Nurudeen Alówólé chairman pápẹ́ ara rẹ̀ yóò yá o Ọlọ́run fún lálàáfíà Ọlọ́run jẹ́ kó bá bẹ̀ lọ. tó bá tara ẹ̀ bá ti yá kí ìjọba àti iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n ṣe kíni kí wọ́n ó gbìyànjú àwọn ìfẹ́sí ẹ̀ bóró àti àwọn ẹjọ́ ilẹ̀ tí mo fẹ́ sọ. ìwọ́de tó ní táwọn èrò ọkọ̀ wọ̀ ó bà nínú jẹ́ púpọ̀ bọ̀ èmi witness mo dẹ̀ tún ní fídíò ẹ̀ dání níbi tí ọlọ́dà ti ń lọ tí wọ́n ní ṣé kò gbọ́ pé kí wọ́n máa rìn tán ti ọlọ́kadà rẹ̀ ṣubú ọlọ́kadà rẹ̀ yà ẹ̀sìn ẹ̀rọ tó nù mọ́lẹ̀. ọ̀rọ̀ àgbàmọ́lá adéke ọ̀rọ̀ rẹ̀ ẹ pé náà fẹ́ ẹ pé special adviser gbogbo àwọn ẹ̀sìn àtẹ́sẹ̀sẹ̀ tẹ ní gbanu kí wọ́n tètè bẹ̀rẹ̀ ẹsẹ̀ lé lórí èèyàn àlàáfíà ọmọ ìjọba láṣẹ̀dùmarè comrade ẹ̀sìn ẹ̀sẹ̀ sọ̀rọ̀ bí olóṣèlú bí àṣìlérò à ń bọ̀ padà láàrin ìṣẹ́jú kan à ń bọ̀. tó bá kúkú yá kálukọ́ wà dáadáa sí i ìyá kì í sómi ọbẹ̀. bàbá mẹ́ta jìyà. ọ̀ya fẹ́tíà dákọ̀ rẹ ibi àbọ̀rọ̀ dé. orúkọ tèmi ni Abdulrasaq Fẹ́tíà Àníkẹ́. ọmẹjọ. Dr. Adékẹyẹ. ok ọ̀rọ̀ yẹn ti síbì kan ní ìjẹ́jọ́ àbí dókítà ìbò abá. níjẹjọ ẹ rí ohun tó há yìí gbogbo ọmọ Nàìjíríà lórí ọ̀rọ̀ yìí náà ní nǹkan tí ojú mi ti rí láàrin ọ̀sẹ̀ kan sísìn briefly torí time
mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá Ajíṣebí ìyàwó àti bàbá Tógò àti àwọn àgbààgbà tí wọ́n dá sí ètò ṣùgbọ́n mo rí akipaki àti àìdànsí púpọ̀ ní dealing ọ̀rọ̀ yìí pẹ̀lú agboolé Lágàdá mi ò lè má dárúkọ lé Lágàdá nítorí àwọn kan tó ṣẹlẹ̀ níjọ́ Friday lẹ́nìkan pè mí ó náà àfa Ahmad bọ́ọ̀lù lórí ọ̀dọ̀ nílé Lágàdá òun fẹ́ kí n wá sí agboolé níjọ́ Sunday ní 2:30 lórí ọ̀rọ̀ yìí mo dẹ̀ lọ láti fi ọ̀nà agboolé torí mo believe pé ká bá sọ pé agboolé ó ti ju ẹnì kọ̀ọ̀kan nínú family lọ. Now nígbà tí a máa dé ilé Lágàdá ní ìjọ́ Sunday èmi àti àwọn tá a jọ lọ wọ́n wà ń bí ọ̀gbun ni wọ́n set fún mi ní ilé Lágàdá. lọ́nà wo. bí wọ́n ṣe máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àkọ́kọ́ náà arúgbó náà gbé mi lọ gbogbo ọmọ ilé àtọ̀dọ́ ilé àtọmọ kékeré ilé àtọbílóbìnrin ilé àti ọlọ́kùnrin ilé àtọ̀gbàgbà ilé ló wà ń bẹ̀. nígbà tí wọ́n sì máa débẹ̀ sí ìyàlẹ́nu mi ibi ìbàdàn mo ti sọ́nà pé kọ́mọ̀ dárúkọ iléeṣẹ́ mi ó ní reason orúkọ iléeṣẹ́ mi náà tún ni ẹni tá à ń pè ní bàbá Ìjẹ̀ṣà tó ń pè ní Mr. Tafa ló tún mú mẹ́nu. Mr. Tafa kọ́sẹ́ wà ń bí àwọn ò lè wá. ara akípakì tí mo ń sọ nìyẹn o. now nígbà tí Mr. Tafa ẹ má dá orúkọ hospital mi ẹja lọ tààrà síbi àná. kí nìkan tí mo máa rí ni pé ìkan nínú ọmọlé Lágàdá kan dìde ni pé you are very stupid. láì sí pé. láì mo á sọ fún gbogbo àwọn àgbàgbà ní pé àbí kọ́sọ́ ń gbóni ni. Ọlọ́run ò jẹ́. ẹ máa bọ̀rọ̀ yín. I'm a certified medical practitioner. now mo á sọ fún gbogbo àwọn àgbàgbà lé pé gbogbo yín lè gbọ́ nǹkan tí ọmọbìnrin yìí sọ mo ń fẹ́ kí ọmọbìnrin yìí dìde. Either she will prove why she have said I'm stupid, or she will withdraw that statement. Kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́, kó dé apologize for. Kó àwọn àgbàlá lè sọ pé o lè apologize. Báwo ni gbà kó apologize pé kó dẹ̀ lè withdraw statement. Bóyá mo fọ̀rọ̀ ti sílẹ̀ lọ. Mo dẹ̀ sọ fún wọn ẹja sọ bí ọ̀rọ̀ lọ gangan. Sir, mo dẹ̀ sọ fún wọn pé mi ò ní take ẹ̀. At the end of the day, ọ̀rọ̀ reach conclusion bẹ́ẹ̀ ní ọjọ́ yẹn. Bàbá Ìjẹ̀ṣà ìtún láti pa irọ́ mọ́ mi pé nígbà tó dé rave pé mo da gbogbo ẹ̀rú ni mi fún gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ní ọ̀rọ̀ sọ lórí ẹ̀ ní rave. Now nígbà tá a tún wá kúrò ń bẹ̀ ẹlòmíì tún wá pè mí ẹni náà nípa ni màmá rẹ̀ sà wọ́n súnmọ́ àwọn abẹ́tí àgàn pé bákan wípé àwọn fẹ́ kí n tún padà wá sílé Lágàdá yẹn Tuesday ká wá sọ àwọn méje làwọn máa jókòó kò ní jẹ́ gbogbo arúrú mo ní èmi o this is threat to life mi ò ní padà sí ilé Lágàdá because eré la bá kúrò ń bẹ̀ nígbà tí gbogbo ẹ̀ di wọ́ọ̀lù kọlù lọ́jọ́ náà mi ò ní padà sí ilé Lágàdá sá wọ́n yọ àdá sí. wọ́n yọ àdá ìkúùkù tí wọ́n yọ ti ara wọn Ọlọ́run ni ò jẹ́ kí fóònù mi Ọlọ́run ni ò sì jẹ́ kó ṣe déédéé ara mi àti àwọn tí mo kó lọ. àwọn èèyàn ti ń sọ pé kò fẹ́ pé ní tẹ́ ẹ sọ ọ̀fẹ́ ẹ̀ jọ o. recording one bí. now ní ìmáàmù rẹ̀ ṣàtò pé mo ní mi ò lè wá sí ilé Lágàdá mọ́. ẹ kí wàá ní kókó inú ìwé ìròyìn báyìí bọ́lá bọ́rọ̀ tì sí lórí ọ̀rọ̀ close to 5 million naira sọ. wọ́n wá ní àná fún ìpàdé. àwọn nǹkan tá a sọ ní àná tí mo tẹ̀ sọ fún wọn pé until tó bá wà written tí everybody dey sign tó wà binding tá a dẹ̀ máa present fún ọmọ Nàìjíríà tí Fatia tí ó gbé ẹjọ́ mi wá tó máa kà jáde tí ọmọ Nàìjíríà sì máa bí pé is this under duress tó bá sì ṣẹlẹ̀ rí kára àwọn tó máa jókòó ń bẹ̀. ṣùgbọ́n ìmọ̀ ìyá ìjọ sáà ẹni tí ó kè ní sí lórí agreement àwa sọ ta lẹni tí ó coordinate ìpàdé lánàá ta lẹni tó ń kọ́ pàdé ta ni àwọn tó ń stand fún ilé Lágàdá mo béèrè bẹ́yẹn wọn fún mi ní orúkọ. àjẹpẹ́ pàdé ọ̀ wáyé nù. so ìpàdé ò tí ì nífẹ̀ẹ́nukò now lórí pé bóyá a máa sanwó àkọ́kọ́ náà nígbà tí mo tiẹ̀ padà jókòó pẹ̀lú àwọn èèyàn mi mo rí pé lórí àwọn kan tá a sọ yẹn àwọn nǹkan kan wà tá a ní láti tún sọ. ó wá jọ mí lójú pátápátá lónìí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń pe Fatia ni kó tó dé ibi. bá a ṣe máa ń pè ń jọkẹjọ nù. now Imam Arẹ̀sà tí mo rí ge tó pè mí fún pàdé lánàá fún jókòó pàdé mi ò rí sí tán fi wá tán lè fi ránṣẹ́ síbí báyìí so mo rí pé akípakì nílé Lágàdá ń bá mi play. ọ̀ya ta ló sọ̀rọ̀ láti ilé Lágàdá láàrin ìṣẹ́jú kan tí bàbá ti ṣe bí ìyàwó tí ilé Lágàdá lẹ ti wá ok bàbá tó gòrè ẹ bá ń gbé kọ́mídìmọ̀ Taofeek bá ń gba kínní fún bàbá tó gò bàbá ìṣẹ́jú kan ìṣẹ́jú kan ẹ jókòó yín bàbá ìṣẹ́jú kan ni o
orúkọ mi ni Chief Tajudeen Babatunde. ẹ ṣeun bàbá Tógò. bàbá Tógò second in command Lagada. ẹ ṣeun. so ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ bí dókítà sọ òótọ́ ni ṣùgbọ́n tí mo rí ń bẹ̀ ni pé àìmọ̀kan ní da àwọn èèyàn wa láàmú. lẹ́yìn ọ̀dọ̀ yín lọ. ọmọ tí ó sọ̀rọ̀ kò lẹ́tọ̀ọ́ láti bú dókítà kò stupid. mi ò mọ adẹ̀ni kó tọrọ àforíjì ohun táwọn ọ̀dọ́ wa ń sọ ní pété ọmọ lẹ́wà ni pé nígbà tí gbogbo àti pé dókítà kò fi àárín yẹn lẹ̀ tòun ló fà. òfin ò sì fààyè gbani tó bá délé ẹjọ́ because there's administration of criminal justice actor tó bá ní yóò fojú ta òfin. gan ti jẹ wọn mo kódà mo sọ ti ó lu dráìvà ẹni kò pé ìsànúfẹ so tó fà ọ̀rọ̀ ìbàdàn ti bẹtọ kó má. ìpètè wa sí lánàá àwọn wo náà wà tọ́ bọ̀ wípé àwa ṣèpàdé àwa là ń kọ́ pàdé. ìpàdé ẹgbẹ́ kí ni ọ̀dà dábàá. ìpàdé ti ṣe lánàá so àwa náà bẹ́ẹ̀ náà pọ̀ lára bí sí. yóò sọ kọ kọjá láti gbé. wọ́n yẹ mọ́lẹ́ lágbà. tí màá máa di ìyàwó rẹ̀. ọ̀dà ẹja máa sọ tọ́jọ́ mẹ́jọ ní kábọ̀ kò ní bá ń pè ní fún bàbá wa bí ìyàwó. bá a máa pe lámúyé lè rà ní sẹ́dọ̀. wọ́n àgbà ẹ̀rọ yìí torí ṣẹ̀dú yín táìtì gan ṣùgbọ́n adúpẹ́ ọlọ́kùnrin ẹ̀ẹ́dàgbà yà. bàbá. gẹ́gẹ́ bí àgbà ní àdúgbò ní àjíṣe ìyàwó ìgbẹ́ gbọ́ sí ọ̀rọ̀ láì ṣẹlẹ̀ láàrin tí wọ́n ní àyẹ̀wò àti ìdá lọ́wọ́ èmi mo wá pàdé àlàáfíà láti lè yanjú ọ̀rọ̀ yìí a sì ti sọ débi stéèjì pé ká lè tó ọlọ́run tó ṣùgbọ́n kádàrá káyé nínú àjọ ìṣèjọ tí a ní yà sí ìjà wa gbé kàńtì lọ. ṣùgbọ́n báyìí àwa pè pàdé mi ìpàdé mi ta wa pè lórí ètò ìṣẹ̀lẹ̀ lọ́ní Lágádá nínú ìta náà sọmọjẹ́ kan ń bẹ̀ lórí kìkìní kò fi lò ní ètò ìdè níbẹ̀ lọ́dọ̀ dókítà yìí lójútu ẹnu àwọn nǹkan kan tó yẹ kó dókítà sọ yìí ó di lójútu lágbára Ọlọ́run lójútu dáadáa yìí. adúpẹ́ ẹ máa bá a ṣàdúrà fún gbogbo àwọn tó dá sí ọ̀rọ̀ yìí ṣé Prince Lámúyè ti wà lórí ìtàkùn. ọ̀dà ẹlọ́kàn ní ìṣẹ́jú àyà. mo ṣì stand if by next week Sunday tó pé 7 days tí ọmọlé Lágádá tó dìde sọ pé mo stupid. ẹni sùúrù náà ẹjọ́ dẹ̀yìn dọ́mẹ́jọ bàbá ẹjọ́ dẹ̀yìn dọ́mẹ́jọ dákun àwọn bàbá ajíṣẹ́ bí ìyàwó bàbá Tógò wọn lè. Okay, Prince Lámúyè káàbọ̀ sórí ètò ìsà. Yes sir. ẹ̀sùn ẹja ṣe pápápá lórí ọ̀rọ̀ Abbas Gani àpèsè tẹ́lẹ̀ ẹ̀sán $1 million fún gbà tí ẹ̀yin náà ń fowó wáṣẹ́ fọ́mọ ó lè jẹ́ pé kù díẹ̀ káàtó nọ́mbà rẹ̀ àti nọ́mbà àwọn èèyàn rẹ̀ ní ẹ fi ta ìgbà tí ò ti san kankan fún yín pápápá. ẹlẹ́kùnrin yàn ní. ọ̀dà nọ́mbà Ganiyu Abbas tó pera rẹ̀ lápèsè nọ́mbà rẹ̀ rẹ̀ o 081 11 081 12 57 7345 081 12 57 7345 ẹ rí i pé gbogbo àwọn tí wọ́n máa mẹ́jọ wọn wá àwọn náà máa dágbára kan wò ń kọ̀kọ̀ bí amúnimúyè bí ọ̀kan kí ẹni tí ọmọ ẹjọ́ wá kọ́mọ̀ràn tí fóònù nọ́mbà mọ́ adúpẹ́ pọ̀ o tó kọ́mẹ́jìmọ̀ Taofeek ká máa kí bàbá Adékúnlé Jayéọlá ọmọ ìsà àbínúyọ ara àwọn àgbààgbà nílé ìgbìmọ̀ àtòlúnù adúpẹ́ pé wọ́n sọjọ́ bí wọn ara àwọn tí ń gbàdúrà fún wa kọ́mẹ́rẹ́ ọ̀gbẹ́ni Dáre Adéoyè àwọn náà sọjọ́ bí láìpẹ́ bàbá Dáre lèmi máa ń pè wọ́n 200 ọdún bí ọdún kan ní láṣẹ Èdùmàrè kọ́mẹ́rẹ́ Jimoh Taofeek ẹ̀sìn oṣù bí ojú ọ̀nà lára àwọn tá a jọ ṣe kọ́mẹ́rẹ́ Jimoh Taofeek ẹ̀ ṣe o lára tá a jọ ṣe tó tò ní gbé ilé ìmọ̀ àjọṣe Akíntayọ̀ àjọṣe láti fi Adéyọ̀ ọmọ Ògùn àjẹ ètò òní náà ní tó fi mọ́ Fred Adéjúmọ̀ 07038306696 07038306696 Ṣẹ́gun Mákindé kọ̀ mí kí n náà bẹ̀rẹ̀ yìí. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kojú àwọn ará àdúgbò àwọn ará àwùjọ tí ohun ò dẹ̀ dókè
ọ̀pọ̀lọpọ̀ ìnira ọ̀pọ̀lọpọ̀ ìyà làwọn èèyàn ń kojú rẹ̀ ní àdúgbò. Ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó, iná ọba tó mẹ́ẹ̀ tó ń ṣe ségesège, àwọn tó ń hu ìwà àbàṣejẹ́ obì tí ń sun lẹ́rùn àti àwọn nǹkan tí ò tí ì dé tí gbọ́ ìjọba. Ṣé wọ́n ní etí ọba nílé etí ọba lóko, èèyàn náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Òun náà ló jẹ́ kí ìkànnì Western Spring Television pé ètò tí ó jẹ́ kẹ́yìn ara lé ẹ̀yin ará àwùjọ kẹ́lẹ́ mọ́ sọ bí tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀ fún àwọn aláṣẹ ìjọba. Ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ mú fóònù yín ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ dàbù rẹ̀ ẹ mọ̀ yá ní gbọ́rọ̀ ẹ dàbù rẹ̀ ẹ ṣe àkàálẹ̀ ohun tó ń fi àmójútó ìjọba, ohun tó ń fi àmójútó àwọn aláṣẹ, ohun tó ń fi àmójútó àwọn elétò ìlera, àwọn elétò ààbò àti àwọn míì tí ọ̀rọ̀ kàn. Ẹ má jẹ́ kí fọ́nrán náà ìyẹn fídíò tẹ́ máa ṣe àkàálẹ̀ rẹ̀ kó mọ̀ ju ìṣẹ́jú 2 tàbí 3 lọ. Ẹ má fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp lórí ẹ̀rọ 0803 865 1049 0803 865 1049. Ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín àwọn àwòrán yín kó máa wọlé. Orí ètò Ojú Ẹlẹ́rìí ẹ̀yin gangan lẹ́jẹ́ ojú ẹlẹ́rìí. Ohun táwọn èèyàn nílò, ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà, ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀, ibi tí ò níbi tó ti ń dẹ ẹ̀gbin nù, tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò, àwọn aráàlú lára, gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí. Ohun tẹ́ ẹ nílò ní agbègbè yín ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀. Orúkọ mi ni Adéyẹmí Ọlábọ̀dé, èmi ni atọ́kùn ètò Ojú Ẹlẹ́rìí lórí Western Spring Television, ìkànnì 150 ní gbogbo ọjọ́ Ajé láago 2:30 ọ̀sán. ìlú ọgbọ́n èkó akéte ìlú ìmọ̀ ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú àwọn òmùgọ̀ àdìmú nírù ẹni dẹ́kọ̀ tí ò gbọ́n ọgbọ́n rẹ̀ dọ̀run alákejì gẹ́gẹ́ bí àrọ́bá ẹni tó tẹ ìṣẹ́ridó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre ọmọ ọba ìlú Ilé Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀, ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí i pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí, pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjú wọjà arìngbẹ́ndẹ́kẹ́ ọ̀bùn wọjà páṣíọ̀ṣíọ̀, ẹ̀yọ̀ ní bàbá Èkó, àríjó ṣe bí ọba. Èkó ọmọ odò tí ò ṣeé yájú sí, Èkó arómi sá lẹ́gbẹ́lẹ́gbẹ́. Nínú àwọn ìran àti ẹ̀yà tí ìbejì ti wọ́pọ̀ sí jùlọ lágbàáyé ni ìran Yorùbá jẹ́. Yorùbá sì máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ, pàápàá nínú àwọn ìpèdè tó ń ṣe àfihàn oríkì ìbejì. Ẹ ó máa gbọ́ wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kì í ṣe bẹ́ kìṣà, ó bẹ́ sílé alákìísà, ó sa alákìísà donígbaṣọ. Àfijù ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Yorùbá nígbàgbọ́ wípé orúkọ ẹni nìjánu ẹni, bẹ́ẹ̀ ni wọ́n sì gbàgbọ́ pé orúkọ ọmọ a máa ru ọmọ. Ìdí nìyí tí Yorùbá fi máa ń ronú jinlẹ̀ kí wọ́n tó sọmọ lórúkọ. Ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV ìkànnì 150 channel 190 lórí StarTimes. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun, tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe, akọ́mọlédè.
Èdè Yorùbá jẹ́ kan lára àwọn èdè tí wọ́n sọ ní agbègbè Niger Congo. Èdè Yorùbá gbajúgbajà ní àwọn èdè tó ń bẹ ní ẹ̀kọ́ oòrùn ilẹ̀ Áwọ̀. Rétan àwọn èèyàn bíi mílíọ̀nù 14 ló ń sọ èdè Yorùbá lónìí. Ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán BUSTV ìkànnì 150 channel 190 lórí StarTimes. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun. Tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe akọ́mọlédè. As it is. Àwọn ìrú ni wọ́n, àwọn kan wà akíkanjú ni wọ́n, ṣùgbọ́n àti ìrújú àti akíkanjú ìpín àti pa ìgbésẹ̀ ó jẹ́ ohun tí a kò lè fi ọwọ́ fà sẹ́yìn nínú kéèyàn di ohun tí ẹlẹ́dàá dániwáyé wá. tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ tó fi ń ṣiṣẹ́ tí wọ́n bá ti yàn bí àwọn bàbá àbí àwọn màmá wọn ṣe lo ìṣẹ̀lẹ̀ ayé wọn tó sì pé ó rọrùn fún wọn ju bí àwa ṣe ń lo ìgbésí ayé páká leke báyìí lọ. Àwọn bàbá mọ́nímọ́ní àwọn bàbá mọ̀yànmọ̀yàn ó ní bí ọmọdé bá délé tó bá ìpèlè ìyá ẹ̀ kò ní ṣe aṣọdá. Lórí ètò yín ètò wa ìgbà pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Yẹmí Nature Àdìgún àrò ọmọ yìí kan ló jèlé tọkùnrin gbọ́dọ̀ kọ́ tóbìnrin gbọ́dọ̀ wẹ̀dọ̀ èmi lọ́mọ lámìṣẹ́ ọmọ àpẹ̀wọ́ àjọ yìí ọmọ sàkìtì wọ́nyìn ọmọ òṣòlù lé ògbà lọ èmi mà ní ṣàlọ́ nítorí ọ̀tá mi máa fi jẹ tí ṣe bẹ́ẹ̀ tí mo mi nu àgbàdá èmi lọ́mọ ìjìgbara lẹ̀kẹ́ ń ṣe lọ́rùn dàbọ̀ ìdẹ̀wẹ̀rẹ̀ ń ṣe mí ọmọ yìí ọ̀sùn ọmọ lámìṣẹ́ ọmọ àpẹ̀wọ́ àjọ yìí Aki délédélé ẹkùn olówó orí ọkọ Àyìnkẹ́ lórí ètò yìí láti máa ń ṣe àtúpalẹ̀ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ oríṣiríṣi ìrírí àwọn àgbà ká lè ṣe bẹ́ẹ̀ ká lè bùnmu nínú omi ọgbọ́n tiwọn lórí ètò yìí níkànnì Western Spring Television àtúntì ṣe bẹ́ẹ̀ àti ṣetán láti ṣe àfihàn àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àlejò wa tó nílà nítọjọ́ orí tó nílà ní tìrírí tó nílà ní ti ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run ọba tó ṣe bẹ́ẹ̀ tó fi kẹ́ wọn táwa lálejò ọ̀hún ẹ jẹ́ ń ṣe àfipamọ́ wọn lápá kan kí nǹkan ṣe dídárúkọ wọn àti àwọn nǹkan ìrìnà díẹ̀ nípa tiwọn. Àlejò wa lọ́jọ́ tòní obìnrin wọn àlejò wa lọ́jọ́ tòní wọ́n ní àǹfààní àtòrí ọ̀fẹ́ láti rin ìrìn àjò káàkiri oríṣiríṣi erékùṣù ní gbogbo àgbáńláyé. Àlejò wa lọ́jọ́ tòní wọ́n ní rẹ́kọ́rí àti rẹ́kọ́nà ìtàn lóríṣiríṣi bí wọ́n ṣe lo ìṣẹ̀mí ayé tiwọn. Alálejò wa lọ́jọ́ tòní tá a bá ń sọ̀rọ̀ nípa ká fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ nípa ìbágbépọ̀ ẹ̀dá ilé tá à ń pè ní family living ilé tá à ń pè ní bí àwùjọ ṣe ń dàgbàsókè. Àlejò wa tòní bẹ́ẹ̀ gbáwájú ibẹ̀lẹ́ gbà wọn bẹ́ẹ̀ gbẹ̀yìn ibẹ̀lẹ́ gbà wọn. Tá a bá ń sọ̀rọ̀ nípa orúkọ wọn ẹ jẹ́ kí n sọ wípé ìyá wa Ayọ̀délé Odùbọ̀tẹ̀ àmọ́ bẹ́ẹ̀ yóò ṣe mọ̀ wọ́n dáadáa òun náà ní ká pè ní ìyá àpáta. Ẹ jẹ́ wá lọ bomi mú ní agbára tá a bá padà dé ètò yín ètò wa ìgbà yóò máa tẹ̀síwájú tẹ́sí máa ṣe alábàápàdé àlejò wa mò ń bọ̀ mi ò tíì dé.
ayégbé ajá òun tán kankan lè yín ajá tó ṣe bẹ́ẹ̀ kó tó di yíyangbẹ́ ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa ìgbà pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Yẹmí Nature lójú òpó Western Spring Television àtẹ StarTimes ìkànnì àádọ́wà òun náà ní àwà tó wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan mo fòwe balẹ̀ látọ̀dọ̀ àwọn àgbààgbà wípé ọmọdé bá délé tó bá ti bá ìpìlẹ̀ ìyá ẹ̀ kò lè ṣe àṣọdá bóyá àìbá ìtàn bóyá àìbá ọ̀rọ̀ tó ṣe àfihàn ìgbà lílò ìṣẹ̀mí lílò yóò ní kò jẹ́ kí àwọn ọ̀dọ́langba òde ìwòyí kí wọ́n lè gbé òṣùwọ̀n gbèdéke lílo ayé wọn lórí ohun tó tọ́ ṣẹ́wárí àfojúsùn ò dáa àmọ́ bí ó bá sí ìtọ́sọ́nà àfojúsùn lè mọ̀ wáyé ńgbà míì lálíjà ètò yìí fún ọjọ́ tòní mo sọ̀rọ̀ mo fa kò mọ́ òkun yọ bóyá mo ń parọ́ bóyá mo ń parọ́ ẹ jẹ́ tẹ̀ kọ́kọ́ pé àlejò wa wọ́n mi ẹ̀ káàbọ̀ sí ètò ọjọ́ tòní. ẹ kú ilé atọ́kùn. ẹ̀sùn kí lorúkọ yín. orúkọ mi ni Reverend Apostolic Mother Ayọ̀délé Odùbọ̀tẹ̀ alias ìyá àpáta. ẹ àpáta ọ̀hún ibẹ̀ gangan mò ń lọ ṣé mo pé àpáta ọ̀hún ó dàbí ìnà ti jẹ àmọ́ ní ìsìn bí ẹ bá dárúkọ ìyá Ayọ̀délé Odùbọ̀tẹ̀ bí ó bá still fà pátá sí àwọn èèyàn lè mọ̀ ń bó la pátá ọ̀hún ti wá ṣé nínú bẹ́ẹ̀ ṣe lé ní nínú àfi torí ẹ tó bá rọ̀ wọ́n ìpìlẹ̀ àpáta. bẹ́ẹ̀ni nínú àpáta ọ̀hún ti wá. ẹni bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ ìdí rẹ̀ gbọ́. ẹ ṣe. ṣe rí àpáta ayérayé ni mò ń jẹ́ o agé sí àpáta ni chọ́ọ̀chì tí ọkọ mi dá sílẹ̀ ni bíbélì sọ fún pé kó fi orúkọ rẹ̀ sọ àpáta ayérayé ó ní Pétérù ní orí rẹ̀ ni èmi ò fi ìpìlẹ̀ mi lé wọ́n ní ta ni àpáta ó ní ṣe bí Jésù ni àpáta ayérayé èyí tí orúkọ rẹ̀ ó máa jẹ́ bá a ṣe sọ ìjọ ní àpáta ayérayé nù. tó ẹ̀sùn máa mi pàtàkì ṣíṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí pẹ̀lú yín àwa tá a jẹ́ ọmọ yín àwa ti ní orí ọ̀fẹ́ láti gbọ́ lẹ́nu yín oríṣiríṣi bẹ́ẹ̀ ń ṣe lo èwe ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí àwọn ọ̀dọ́ langba òde ìwòyí wọ́n ní àgbà wa búra bẹ́ẹ̀ ló bá ṣe ọ rí níṣẹ̀mí ayé tiyín ń bẹ̀ wà léwe ǹjẹ́ tí ẹ lè rántí bẹ́ẹ̀ ṣe lò ṣẹ̀mí bẹ́ẹ̀ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní tẹ́ fi dé girama ẹ̀dá kakọ̀ gbọ́ ìrìn lẹ́nu yín náà. ẹ ṣe atọ́kùn bí èmi ṣe lò tara mi ni mò ń sọ yìí o mo bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi ní St. Mary's Adó Èkìtì primary school nígbà tí iṣẹ́ gbé bàbá mi dé Ìbàdàn wọ́n mú mi lọ sí children home school ní Mọ̀lété nìbàdàn kí n ṣáà sọ wípé Ìbàdàn ni mo ti lo ohun tó pọ̀ jù nínú ayé mi bẹ́ẹ̀ ni because ní gbogbo ọ̀nà yẹn náà à ń travel káàkiri ṣùgbọ́n èmi nìkan ni mo máa ń tẹ̀lé wọn torí pé wọ́n jẹ́ ọlọ́pàá Ìbàdàn yẹn la bíìsì sí nígbà tí mo dẹ̀ wà nìbàdàn mo lọ 7 days Adventist school primary school ní Òkè Bọ́là Òkè Bọ́là yìí torí ngbà náà barracks là ń gbé wọn ì tí ì di ọ̀gá kan tó lọ sí GRA so barracks yẹn mo gbé ibẹ̀ mo gbé tí mo ti parí gbogbo primary school mi nígbà tí mo dẹ̀ máa ní ìwọlé sí ibi tó tún jù bẹ́ẹ̀ yẹn lọ mo ní ìwọlé sí Yéjídé Girls Grammar School ní December Mọ̀lété tí mo ti lọ children home school ibẹ̀ náà ni ẹ̀ bá ti dẹ́nà kúdẹ̀jẹ̀ ẹ ti rí fáwọn tó bá mọ̀ Ìbàdàn dáadáa tó bá mọ̀ Ìbàdàn dáadáa ẹ ti máa rí Yéjídé Girls Grammar School lẹ́yìn ìgbà yẹn tí mo parí ẹ̀kọ́ yẹn mo ẹ̀ṣẹ̀ wá rí àyè wọlé sí Teachers Training College ní Òṣogbo again. kẹ́ ẹ tó ká tó débi Teacher Training College yẹn ẹja sáré gbọ́n àwọn kankan yẹ́bẹ́yẹ́bẹ́ ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ìsìlámà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yín ṣe ń pé láyé òde òní tọ́nù bá ti lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti àwọn aládàáni irú ayé ọmọ bẹ́ẹ̀ afẹ́gbàgbọ́ pé irú ayé ọmọ kò lè dá tàbí kó kẹsẹ̀ járí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti yín ṣé
ó ṣe látètè kọ́ ṣe rèé tó jẹ́ pé bọ́mù bá ti lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ taládàáni tàbí bí ọmọ bá ti ọ̀dọ̀ àwọn tí òbí rẹ̀ tán ní fún tán lè kanná irú ọmọ bẹ́ẹ̀ kò lè ní ìtẹ́wọ́gbà láwùjọ. irọ́ ni nígbà tí èmi lọ sí children home school Ìbàdàn tí mo fẹ́ fàyọ ńbẹ̀ nìyí o primary school ti ordinary one ni mo lọ tìjọba ni mo lọ ní Adó Èkìtì nígbà tí mo sì máa kúrò ńbẹ̀ bàbá nítorí pé a ò bá wọn bẹ̀rẹ̀ pé wọ́n ní children home school dáa nìbàdàn school tí àwọn ọmọ ọlọ́pàá àwọn ọmọ olówó ń lọ ni wọ́n mú mi lọ bẹ̀ ṣùgbọ́n bàbá rí pé mo lọ ẹ̀yìn pátápátá wọ́n rí pé mi ò lọ wájú mo ṣe ń lọ tẹ́lẹ̀ mọ́ bàbá wa ronú wípé ṣe bí 7 days Adventist ló wà lẹ́gbẹ̀ẹ́ báràkì wa ń bàdàn ní Òkè Bọ́lá kí ló dé tí wọ́n ṣe bínú mú mi kúrò ń bẹ̀ ni pé torí pé wọ́n bá ra gbá láyé ìgbà náà Kingsway store gbogbo wíkẹ́ndì pátá ni bàbá mi ó fi lọ ṣe àṣàrò lórí kí ni ó jẹ buttersnip butterscotch gbogbo nǹkan báyìí yóò jẹ́ kí n rí ẹ̀kọ́ kọ́ wọ́n dá mi padà sí public school ní jẹ́jẹ́ mo tún bẹ̀rẹ̀ sí ní gbé first and second mi lọ tí n bá fi rí first gbé màá rí second gbé bàbá wa ronú pé àṣà àwọn èèyàn kan waste owó láti mú ọmọ lọ sí school aládàáni ó bẹ́tà káwọn ọmọ àwọn kúkú lọ gbogbo àwa tó kù pátá ìtọ́ lọ ìjọba la lọ ìtọ́ lọ ICC nìbàdàn ìtọ́ lọ 7 days nìbàdàn àwa àti ọmọ Ẹ̀gbá tán àwọn tó ń kọrin yìí àjọ law school náà ni tí kẹ̀ ti kú nìsín àwọn náà ti darúgbó báyìí tó kọ odò ògùn ni mo lọ ìgbà mo délé wò bẹ́ẹ̀ nìkan ojú mi ń ṣòmí gbére. Táyé Kẹ́hìndé. yé pàmò tí rogun lọ fọṣọ. ẹjọ lọ lè rí ni. àjọ lọ ni. bàbá mi wá ní kémi kúrò ní school ICC tán lọ kí èmi máa bọ̀ ní 7 days níbi tí ojú ò ti tó mi dáadáa. sísítà mi ló wá lọ bẹ̀ tó ráàjù méjì yẹn lọ́nà. so ní pé public school ò dáa ẹ̀ tú dànù bóyá ohun tó dé bá ayé ni ayé ń pọ̀n lọ́mọ báyìí ni. sẹ́rí nítorí báyìí o ẹ̀bẹ̀ ti yà lọ bẹ̀. kámọ̀ràn ìgbà ọkọ̀dà. ẹ dá wa bọ́ kọ́ṣọ́ bọ́ sí gbàtẹ́ dé ilé ẹ̀kọ́ girama bóyá gbàtẹ́ wa dé ẹ sọ pé ilé ẹ̀kọ́ tìjọba ní ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ń lẹ lọ bóyá gbàtẹ́ wa dé girama ẹ wá lọ bá wọn fọwọ́ jurí ẹ bẹ́gbẹ́ pé eku òkè bí eku ẹyẹ òkè bí ẹyẹ àwọn ọmọ tó wá láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti aládàáni àwọn náà wá gbé gbá lókè náà ṣe dáadáa ẹ̀yìn lọ. atọ́kùn baba ńlá irọ́ ni baba ńlá mi ò mọ máàsì o ṣùgbọ́n ẹ sọ any other subject tó bá wà mẹ́ wọ́n á máa tọ̀ mí lẹ́yìn ni ẹ̀yin lọ́mọdé yẹn ń tọ̀ yẹ́ ẹ̀ ni inú àwọn òbí mi máa ń dùn wípé ìwọ mọ̀ ṣáàpù ń tiẹ̀ o pẹ̀lú bó ṣe ń kélé yìí náà ló sì ń ṣe báyìí tí n bá mú ní timely result wa tí n bá gbé wá nulẹ̀ inú àwọn òbí mi máa ń dùn wọ́n wá bí mi pé dákun kí ni káwọn ṣe fún ọ náà ẹ sábà ń ro didi adìẹ o bẹ́ẹ̀ bá ti bá ń pa adìẹ o orí rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ o ẹ wọ́n mọ̀ kó fún yàn o mi ì lè rẹ̀ níjẹ jù bẹ́ẹ̀ lóòótọ́ inú mi ó wá dùn pé bàbá mi yóò tún ra adìẹ mi aṣọ ọdún kọ́ màá ní ẹ̀fà aṣọ ọdún lẹ̀ adìẹ ìṣá ni oúnjẹ iná ni bá sì ti jẹ inú mi ó tún wá pa àwọn ọ̀rẹ́ mi. jẹ́jẹ́ àwọn ọ̀rẹ́ yìí jẹ́jẹ́ ìrántí àwọn tẹ́pẹ́ jọ lùsẹ̀mí gbà náà. mo mọ̀ wọ́n dáadáa irú àwọn táyé tí mò ń sọ yẹn àjọjọ lùsẹ̀mí nígbà náà ni torí àwọn náà Òkè Bọ́lá náà ń gbé tẹ́ bá ń lọ sí NTC eré abẹ nílé wọn wà àwa wà ní báràkì ọlọ́pàá ní Òkè Bọ́lá Ìbàdàn ní Yàgànkù ni mò ń sọ yìí o àwọn míì wà irú Fúnkẹ́ Àlàó àjọjọ lo ìsẹ̀mí ni mo rántí tíṣà mi kan gbà náà Síkì Adéyọ̀múyè mathematics tíṣà mi ni ó na tán bá tún ti ṣe tán táwọn Fúnkẹ́ bá ti gbà tán báyìí tíṣà mi ó nà mí dúró pé ìwọ Ayọ̀ ìwọ àwọn àtọ̀wọ́rẹ́ rẹ àwọn gba 96 ìwọ gba 48 yọba tó ẹgbà sí mi ń dì wọ́n nà mí. bọ́lá tí wàá nà yín tẹ́ bá tí wàá délé ẹ pálápàá sí ni bàbá yín ẹ wà lọ fẹjọ́ sùn bàbá wà bínú àbí. tó o bá fẹjọ́ sùn pẹ̀rẹ́ olúwa rẹ̀ tó ń dáràn mọ́rán
ọ̀rọ̀ náà ni o tí bàbá mi bó bá lọ ọ̀sẹ̀ kan ní duty tó bá dé tó bá ní kí ló ṣe ọ́ ayọ̀ tí ibi ìbú máa ní mi mo ṣubú màmí ò ní kò ṣubú irọ́ ni wọ́n nà ní ó fèèlì ṣírò ní bàbá wa ní tí n bá ráyè ń lọ fún tíṣà rẹ̀ lówó kó fi ra mílíkì kó mú kó lè ní egungun láti nà yín sí ń bu wá ní mọ̀nàmọ́mọ́ fọrẹ́ sẹ́yìn ń bu ló ti dé bá wa àkùdé wo àbí iṣẹ́ àkùdé ló mú bá wa ní àbòmúkátẹ́ ìwájú. àkùdé ló mú bá wa ìwọ tó bá ti na ọmọ ẹ níléèwé tó bá lọ bẹ̀ tó bá lọ ọjà ó ti bá yí ọmọ yẹn jẹ́ arúgbù sí ti ṣe ẹ̀rí ibi tí wọ́n ń sọ ní ìsìn tí mò ń gbọ́ o èmi náà tọ́ ọmọ ní private school mo tọ́ ọmọ ní public school àwọn ọmọ mi ò lè délé fi ẹjọ́ sùn mí kí n lọ bá tíṣà láyéláyé ìwọ tó bá ti mú ọ̀rọ̀ ọmọ rẹ wípé bí mo ṣe rí ọmọ bí mo ṣe rí ibi tó ká mọ́ sọ̀kejì rẹ̀ ìwọ lọ wá tó fẹ́ bá ń pa ẹyọkan tó kù àwọn ojú méjì lọ́wọ́ òbí mi lọ obìnrin sì ni wá bàbá mi bó ṣe jọlọ́pàá kò tó rí bẹ́ẹ̀ dé kó bá ọ tó ń sọ ẹkún wípé tíṣà lù ọ ní skul bàbá mi ó sọ fún ọ wípé màá wá lọ ra pankẹ́rẹ́ tó dáa fún tíṣà wọn o nǹkan tó gbé fún ẹ tó ṣì yẹn ó tuntun ṣe tó o bá ti ṣì ó tún nà ọ màá wá gbóríyìn fún wípé ọmọ rere ni wọ́n tọ́ màmá tí mò ń sọ fún yín Síkẹ́ Adéyọ̀mọ́yè kí n tó kúrò ní 7 days mo máa ń sá fún ni tó bá ti yọ olókèrè báyìí mo ti méré pé yé màá tó bá bàbá ìyá ìpàdé nínú kíláàsì lónìí Ọlọ́run gbà mí o kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ kí ni yẹn dẹ̀ ń bọ́ sí mi lórí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ó dẹ̀ ń bọ́ sí mi lórí. so bí ènìyàn bá tọ́ ọmọ ní private school kò ní kí ọmọ kàwé kó pé ọwọ́ àwọn òbí ló wà o ṣé ẹ rí gbogbo ẹ̀kọ́ títí tí ọmọ ò kọ́ wọ́n lò wákàtí tí wọ́n ń lò ní ọ̀dọ̀ òbí ju ilé ìwé lọ ìwọ ló yẹ kó wá mú ọmọ rẹ tó bá ti dé jẹun ohun tó kọ́ jẹun ohun òbí yín mélòó ló ráyè wọ̀nyẹn nìsín. n táwọn òbí máa ń sọ ní iṣẹ́ àwọn ti forí jágó jájú lọ bó bá wọ ọmọ kó ṣe dáadáa ó bá wù ú. ṣe rí bó bá ń wọ ọmọ kó ṣe dáadáa ẹ̀kọ́ ọjọ́ ọ̀la ni fóbi ibi tí wàhálà tó ń ṣẹlẹ̀ láyé òde òní lórí àwọn èwe lórí àwọn ọ̀dọ́ ibi tó ti ń jáde gan nìyẹn. ibẹ̀ gan náà ni mo tún fẹ́ ká tó tàn mọ́lẹ̀ sí dáadáa. àwọn ọ̀dọ́ àwọn èwe àbáwọn tó jẹ́ pé irú ẹ̀yin báyìí ẹ̀ pé ọmọ tí ò tí ì já lẹ́nu ọmú tó jẹ́ pọ́nmú ṣì ń rùn lẹ́nu ẹ̀ àwọn ọmọ bíi ọmọ ọdún 12 ọmọ ọdún 14 ọmọ ọdún 15 ọmọ ọdún 18 wọ́n ti mọ kọ́lé bàǹbàǹbà wọ́n ti mọ ọlọ́kọ̀ bọ̀gìnì níṣẹ̀mí ayé tá a wá wà yìí mi mọ̀ bóyá ẹ bóde kẹ́ ẹ rí bí ti ń lọ ọmọ tí ó bá ti lé lọ́mọ 20 ọdún tí ò tí ì nílẹ̀ lórúkọ ara rẹ̀ tí ò tí ì lọ́kọ̀ bọ̀gìnì lórúkọ ara rẹ̀ irú ọmọ bẹ́ẹ̀ kì í jẹ́ tẹ̀wọ́gbà láwùjọ ṣé bó ṣe rí níṣẹ̀mí tiyín nù. rárá o atọ́kùn kí ló ń sọ lẹ́nu ọmọ ọdún 14 ó kọ́lé àbí ó ralẹ̀. ń ṣẹlẹ̀ báyìí. ní sùúrù o jẹ́ àjọjọ nànà náà rọ̀ yìí o torí n tó ń sọ nísìnyí wípé ọmọ ọdún 14 bẹ́ẹ̀ni ó ti ní ìwé ilẹ̀. bẹ́ẹ̀ni àbí. àló ti kọ́lé. ní ayé tiyín nìyẹn o tí wọ́n bá ń rí náírà kan lọ́wọ́ rẹ̀ ayé pọ́n nǹkan sílẹ̀ kan làwa ń lò tí òbí rẹ̀ bá rí sílẹ̀ kan ní ọwọ́ rẹ̀ ní ọmọ ọdún 14 ó mọ̀ jẹ́ ṣégè nínú ìyàwó bó ló ti rí ni ó mì ipò jalè because kò sí òbí tó inú ẹ̀ lè dùdùdùdù kó kí ọwọ́ bá àpò ó wá ní sílẹ̀ kan lọ fi pamọ́ àwọn òbí tèmi ò ṣe pé wọ́n dé. kásá àìní. ọ̀tọ́ èmi àpèjú ẹni tí wọ́n mi lé tó wà nítorí pé tá a bá la ní ìdí nǹkan kan fẹ́ jẹ́ bọ́ọ̀tà kí wọ́n bá wa rà á n tó bá jọ mọ́rọ̀ Kingsway kí bọ́ọ̀tà kí wọ́n wá rà á kí tó lè dá lọ Kingsway lọ́ra ohun bí ti kéré mọ́ ọ́ snip ló jù ń gbà náà gbórùn tó jọ bẹ́ẹ̀ wọ́n fi kẹwàá. ó dáa ẹni tí ò wá fún ọ ní sísì tàbí tọrọ máa yé kọ́bọ̀ oníhò ni ayé èpìnì oníhò ni mò ń sọ̀rọ̀ rẹ̀
n tó bá fi é pìlẹ̀ oníhòòrà ńgbà náà ìwọ gómọ̀ ìpò òòrà nǹkan. ilé òkun ọ̀nà òbò ṣùgbọ́n kò ṣẹlẹ̀ láyé tí ẹ fẹ́. kò ṣẹlẹ̀ ní ayé tèmi o gbogbo iléèwé tèmi lọ kò ṣẹlẹ̀ rárá. Yéjídé àwọn ọmọ èèyàn ńlá náà lọ Yéjídé o. Lẹ́yìn kan lòdù kọ́bọ́ọ̀dù rẹ̀ fún ọ oṣù kan ni bàbá yìí ti lè jẹ́ tán àkókò àti lọ sílé ń ti ń tó mò ń sọ̀rọ̀ lórí ọlídé káìsó ṣe pé àmírelé o bàbá ọlọ́jọ́ òní o bàbá àmírelé o gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nínú ilé ìwé wa má ṣe jẹ́ kẹ́yẹ èṣù kó ṣáájẹ́ lọ́kàn wa. Mélòó lè lè kọrú ẹ̀ ní ìsìn mọ́ tẹ́ bá parí ilé ìwé. Ó padà lọ lé táàmù tuntun tó ń bọ̀ wá lò wọ́n tún ti bọ́ lóòdù nǹkan rẹ̀ wọ́n ti kó síbẹ̀ ẹni tó jẹ́ house mistress rẹ tàbí house master rẹ ṣe mọ̀ pé a níyọ̀ lóyè là. Loyola college. A máa ń ṣe lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ ni bóyá match pass or anything a máa ń jọjọ́ ṣe ni lẹ́yìn kan yẹn ní house master àwa ní house mistress òyìnbó gan ní house mistress tèmi láyé ìgbà náà wọ́n dẹ̀ ti fi hàn wọ́n á dẹ̀ take a list wọ́n á dẹ̀ fi lé lọ́wọ́ so name yé báyìí ní tó wà. ẹ ṣọ wà ní gbòòrò nìkan sọ mo ní wípé bí akọmọ tó ti àṣeyọrí ọmọ tó ti kọ́lé kó tó kógún ọdún ọmọ tó ti ra ọkọ̀ bọ̀gìnì kó tó pé ọmọ ọdún 22 pẹ̀lú ọmọ bẹ́ẹ̀ ohun tó dáa ni. ìyá ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́. ẹ ló ń pọ́n iṣu dídàkudà lóko ẹ sọ di nǹkan ayọ̀ nígbà tí ẹni kí ọmọ ní àṣeyọrí ní kíákíá ṣé bí ọmọ ọdún 14 nọ́mbà yín sọ ni ọmọ ọdún 14 kọ́ o gbàdúrà kí ọmọ rẹ̀ ó kàwé kó mọ̀wé ṣe mọ̀ pé láyé ìgbà náà àríṣẹ́ torí mo rántí ayé grade 2 tèmi kí n tó jáde ni mo ti ríṣẹ́ ní yíyá yẹn tá a máa jáde final exam wọ́n á ti list orúkọ wọ́n á ti post wá sí school kọ̀ọ̀kan ní IPC Ìbàdàn Provincial College ń bí lọ́sọ̀gbọ̀ ń bí kẹ́ ẹ sọ di Fákúnlé nìsẹ̀ IPC là ń pè Ìbàdàn Provincial College divinity kìíní kan ní ti Ìkìrùngbà náà sọ̀rọ̀ mi yí ẹ a ti máa ríṣẹ́ even gan secondary school tó o paasi wà á ríṣẹ́ ní báǹkì. kàṣà bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. báǹkì ilé ìfowópamọ́. ilé ìfowópamọ́ tó o bá ti brilliant tó mọ nǹkan tó ṣe wà á ríṣẹ́ wọ́n á fún ẹ ní iṣẹ́ ní báǹkì gbogbo ẹ̀mí ni àwọn company wọ́n á fún ẹ irú Rutan company ńgbà náà Ìbàdàn secondary school ló pọ̀ jù nínú wọn wọ́n wá train wọn gẹ́gẹ́ bí auto something wọ́n wá ti train wọn bẹ́ẹ̀ yẹn wọ́n á tún pa àwọn padà sẹ́nu iṣẹ́ wọn àwọn náà ní sọ́wọ́ training kì í ṣe ayé òde òní o dápẹ́sẹ̀ lẹ́mọ̀ owó training ká bẹ́ẹ̀ tí ń wọ́wọ́ iṣẹ́ ká lẹ́mọ̀ owó training ká kò sí yẹn bẹ́ẹ̀ o àṣeyọrí tí à ń sọ nìyẹn wọ́n sọ fún ẹ pé àṣeyọrí yahoo ẹ ti là. wọ́n sọ fún ọ bẹ́ẹ̀ o kàṣà. wọ́n sọ fún ọ o àṣeyọrí ni wípé gbàdúrà kí ọmọ rẹ ní àṣeyọrí ṣùgbọ́n ní ìsín ọ̀pọ̀lọpọ̀ òbí gan ti gbà wípé àṣeyọrí ni fáwọn tọmọ àwọn tètè lè ní billions in the bank. bóyá wọn pé láyé òde tàwa yìí wọn láwọn obìnrin ti ń kẹgbẹjọ àwọn ẹgbẹ́ àwọn òbí ọmọ yahoo. bó o ti sọ iná lèmi náà ń gbọ́ ẹni Ọlọ́run àwa náà ń gbọ́ ṣùgbọ́n gbà tá a bá ti rí táwa ò ní lẹ́gbẹ̀ẹ́ a ò lè mọ̀ wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ń ṣẹlẹ̀. òbí tó bá kẹ́gbẹ́ jọ wípé àwọn ọmọ wa ń ṣe yahoo my dear ṣé n sọ tọrọ fún ọ. ọgbọ àkọyé. ọmọ tó ní ìyá òun ò là. ọmọ tó ní bàbá òun ò lówó lọ́wọ́. ẹnu rẹ̀ lẹ́wà yẹn ìbẹ̀rẹ̀ nǹkan lẹ máa ń rí ayọ̀ òní ẹ̀kún ọ̀la. mi ní sọ jù bẹ́ẹ̀ lórí àwọn yẹn. ayọ̀ òní ẹ̀kún ọ̀la. lórúkọ Jésù àwọn onísunkún lórí ọmọ lọ́jọ́ ọ̀la. àmì àṣẹ Ìdùmarè. mami ètò ajẹ́ ká wù nǹkan kankan. àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣe. ó fún yín láǹfààní àtòrí ọ̀fẹ́. ẹ ti rìnrìn àjò káàkiri oríṣiríṣi ìlú lórílẹ̀‐èdè yìí níbi òkè òkun lóríṣiríṣi. ẹ wá jẹ́ n bi yín ní ìsìn báyìí nìsín mú nǹkan náà máa ṣàṣeyọrí tá a gbà pé èèyàn ṣàṣeyọrí láyé ni pé
ó rìn àjò lọ òkè òkun wọ́n ń pè ní jápa. jápa. ṣé jápa wà níṣẹ́ mi ti yín. kí ni jẹ́ báwọn tán bá lè yàn jápa tí Yorùbá fẹ́ túmọ̀ rẹ̀ ní ayé ìgbà tèmi gbáyé tèmi o tán bá lè yàn jápa ó parẹ́ ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. bí ìgbà téèyàn wọn lè yàn já lọ́rùn ọ̀pẹ̀ tó bá balẹ̀ nǹkan kí ló ṣe yẹn ó jápa. ó jápa. ṣe rí ohun tí mò ń sọ ni pé ọmọ tí ayé bí ní ìsìn òun ni wọ́n mọ̀ ń pọ̀n tí ẹ bá fi Yorùbá tàbí tẹ́ ẹ bá pe àwọn oníbílẹ̀ yẹn kí wọ́n túmọ̀ jápa fún yín ẹ ní sọ ní láńgbéèjì mọ́ láyé. kàṣà. jápa ọmọ wo mọ̀ ní jápa. abẹ́ ìrìn àjò lọ òkèèrè rí ni. ó ṣe kò ṣe ní ìsìn adé Canada adé US ìṣiṣẹ́ ìkíní kì í ṣe ìkejì kì í ṣe ìkẹta kí ló tún wá kù a sì rí ọ̀hún. ṣe rí gbogbo tí ń bẹ ní abẹ́lẹ̀ gbogbo tí ń ṣe wáyé ojú wípé kí Ọlọ́run nínú 2024 kó dìde kó tún gbogbo ìjọba wa ṣe pátá. àmì àṣẹ. ẹ rí i pé àwọn ọmọ yẹn wọn ò ní sọ́ra wọn ní jápa mọ́ mo dẹ̀ gbàdúrà wọn ò ní jápa. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ sọ́hún báyìí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ti regret pò ń lọ. kàṣà. tó o bá ń ṣiṣẹ́ ní supermarket wọn gan lọ́hùn àti wọ́ àti àwọn òyìnbó recognition tó máa fún aláwọ̀ funfun ẹgbẹ́ wọn wọn ò lè fún wa aláwọ̀ dúdú láíláí. bẹ́ẹ̀ ni wọ́n máa wò é bí ẹni àjírí ẹni à ń sá fún ẹni yẹpẹrẹ àwọn tí ò ní bí àrìn ṣùgbọ́n ìyà ló mú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tán sá lọ o ìyà orílẹ̀-èdè ló mú wọn lọ o ẹ rí i pé tí ìyà yìí bá kúrò àwọn ọmọ wa gan ò ní fẹ́ lọ mọ́ torí mo rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí mo bá pàdé lọ́run tó fẹ́ràn àti dúró ní orílẹ̀-èdè bàbá rẹ̀ ṣùgbọ́n tí ò sọnù fún wọn. àwọn kan lọ o tó jẹ́ pé bóyá by marriage àwọn kan lọ o tó jẹ́ pé Ọlọ́run fún wọn ní oore ọ̀fẹ́ láti gba scholarship ẹ bá mọ ohun tó ń ṣe láyé bàbá Awólọ́wọ̀ àìmọye ẹlòmíì tó ní scholarship lọ sí US sí London UK wọ́n dẹ̀ wà ń bẹ̀ wọ́n ṣe. wọ́n pé ìgbà kan wà rí London àbí UK àbí ibi tẹ́ ẹ dá kan wọ́n pé ìgbà kan wà rí tẹ́ pé bẹ́ẹ̀ yẹn ó bá lọ owó ọkàn ni ó kàn sọ pé kò sí pé bóyá à ń gba. rárá o kò sí o irú àwọn bàbá tèmi káàtẹ sọ pé gọ́ọ̀mẹ̀ntì ló ná gbà bẹ̀ lọ mo fẹ́ lè sọ pé mo lè ka oye countries sí bàbá mi tọ̀ kó tó di pé wọ́n fi ṣe ọlọ́pàá lẹ̀ kó tó kú wọn gba físà wọn gba kankan wọn á dà wọn nínú pílẹ̀nì náà ni ó yá wọn á dà ní ìsìn bí ọlọ́pàá kan bá fẹ́ lọ mọ̀jẹ̀ ń sọbẹ̀ mọ́ torí ó ní tó sàn kan tó lè rọ́nà lọ. ọ̀rọ̀ burúkú òun rìnrìn wípé lẹ́yìn kan fún ọ físà kóyìnbó mọ̀ wípé ó wà ní environment àwọn ó dẹ̀ wà náà lẹ́nu tó ń kó bá àwọn ọmọ wa tán torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà náà ṣe fake kinní fún tó dẹ̀ kó bá wọn náà mo gbàdúrà ìpọ́ lọ́rùn á tọ́ wọn sọ́nà. àmì àṣẹ. kọ́ńtì yìí máa wúlò fún gbogbo ọ̀dọ́. àmì o. torí tó bá ti ń wúlò fún yín ó ń wúlò fáwọn àtà ìṣìyà yín. akànfẹ̀yìntì láàmọ̀ jí láàmọ̀ jẹun. ìwọ̀nba iṣẹ́ pẹ́pẹ́pẹ́ tó abákángbà tí egun bá ṣì wà á ṣe é kò dìgbà tí lágbájá bá mú wálé kí n tó ra ayọ̀ kí n tó repo kí n tó ra ta. ó yẹ kí n tún fa nǹkan kan yọ níbi lágbájá bá mú wálé o. nígbà tẹ́yìn ó lọ́kọ. bẹ́ẹ̀ni. mọ́ mi ní ìsìn báyìí ọmọbìnrin yóò bá gbà pé ọmọkùnrin kan kẹnu fẹ́ sóhun tí ó wàá jẹ ní ihò yóò kọ́kọ́ wò ná ṣàtún ti létọ̀ ni yóò kọ́kọ́ wò ná lówó lọ́wọ́ irú ọkọ̀ wo ní lò. àwọn kan tẹ̀ pé kò sí sùúrù lérè kankan bí kankan mọ́ pé Ọlọ́run ṣògo ni. àwọn àmúyẹ wo lẹ́yìn rí lára àwọn ẹni tẹ́yìn ó jẹ́ hò fún kó tó di pé ẹ bẹ̀rẹ̀ ìbánidọ́rẹ̀ẹ́ dèpòdèpò pé yóò wá dọ̀rọ̀ lọ́kọláya. a máa ju ọ̀sìn. àmì àṣẹ. sórí àmúyẹ tó wà lára ọkọ tèmi ò ní kọ́bọ̀ lọ́wọ́ ńgbà mo fẹ́. mo lè kó iye ṣáàtì tán ní mo lè kó iye trouser tán ní. bàbá òdùwọ́tẹ̀. bẹ́ẹ̀ni mo sì mú iye ṣọ̀dúrà tó ní. tó ti dirú tó ti di báyìí. bẹ́ẹ̀ni nígbà náà àwọn tá a jọjọ jáde ní Yéjídé tí wọ́n gbọ́ pé ayọ̀mọ̀ fẹ́ lọ́kọ àwọn mọ̀ pé ọmọ èèyàn ńlá ni yóò fẹ́ olówó yóò fẹ́ tó fẹ́ gan bọ́lọ̀ tí ń bẹ láàyè mo ti ṣe pápápá ìgbéyàwó inú yàrá mi mo ti kẹ́rù mi síbẹ̀ bẹ́ẹ̀ni
ìgbà tí wọ́n máa dé wọn ní bolo tó wà yìí. pé kò sí pé bóyá. gbogbo paparazzi tó máa ń wà nílé àwọn ọmọ ọlọ́pàá ààrẹ mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run ibi tí ọlọ́run fẹ́ kémi ó lọ ni mo lọ yẹn. èmi ò rí àmúyẹ̀kanjú pé mo rí ọ̀rọ̀ ọlọ́run nínú ayé wọn ó dé ní mo rí wípé kì í ṣe èèyàn kan tó wayward ó di méjì mo rí wípé olóòótọ́ ènìyàn ni tó sì wà highly devoted. gbogbo ọmọ yín sì tó ó sì tó yín báwọn. kí ló ń tó ṣeré kò sí wípé à ń wo olówó ni lágbájá tàmọ̀dò lọ́mọ mi ò fẹ́ jẹun fún ọ ní àṣírí kan. nígbà tí àkọ́bí mi obìnrin ò ní ọkọ ó bá mú ọmọkùnrin wálé polytechnic Ìlọrin ló wà ń gbà náà ó dẹ̀ sí ní because statistics ló lọ ṣe ṣùgbọ́n ó sọ wípé mass communication lòun rẹ́ mo ní rárá stats yẹn gan ló ṣe ó dẹ̀ dánwò ó bá ọkọ pàdé ló bá wá bá mi mọ́mí boyfriend kan torí mo ní àwọn ọmọ tèmi sọ fún pé tí ohunkóhun bá fẹ́ ṣẹlẹ̀ nínú láìfù yín ẹ jẹ́ kí n gbọ́ o. ẹ jẹ́ mọ̀. ká mọ bí àbàdójú àdúrà wa kọ. tí ètò ọmọ ọlọ́mọ bá ń dá nínú yàrá ń bí tiwa náà ò gbọ́dọ̀ wàá bàjẹ́ o. ó sì mú wálé mo bá bí bọ́ ìyẹlẹ mo ní dákun ọmọ ọbọ nìyí ó lọ́mọ ọ̀fà tọ̀ yọ̀ọ̀dà fún un àwọn òbí yín kọ́ oníwọ̀n níyà mọ́ pẹ́ tó ń ti níyà gbẹ̀yìn táwa ló dúró bí olóhùn ní ó ní àkọ́bí ìyá òun ní ìyá òun iṣẹ́ kílẹ̀ wá ń ṣe olóhùn ṣe ìjáde ni òun wá ń dó ní ṣọ́ọ̀bù bàbá òun ṣẹ̀ṣẹ̀ máa jáde ṣùgbọ́n weekend lòun wálé oníyùn náà dà bàbá yín ń kọ́ ó ní bàbá òun mọ̀ jẹ́ ẹ̀dá kan tí wọ́n lówó lọ́wọ́ díẹ̀ bí mo ṣe gbọ́ pé lówó lọ́wọ́ díẹ̀ yẹn mo fẹ́ sọ pé ọmọ tèmi ò fi ọ lè kó bọ́rọ̀ ajé mi àwo òòlà àtòṣì nínú yàrá wa ń bì ṣùgbọ́n ìtẹ́lọ́rùn wa mo ṣe wọ́n lálejò mo jẹ́ kan bá tiwọn ló máa pẹ́ àwẹ̀ wá o ilé olówó ló fẹ́ lọ afárá igbó ilé ìdàsígbó ó ní mọ́mì kí n mọ̀ ṣe bẹ́ẹ̀ o ó ní wọn nígbèraga ńlé wọn mo ní ọmọ mo ní ó dá màá fúnra mi lọ wádìí mo bá bọ́ sọ́nà lọ́rin bí mo ṣe ń wọlé ẹ̀ mo kọ́kọ́ rí Ọlárẹ̀wájú estate mo ní ẹ gbà mí ṣé bàbá náà ló di gbogbo ilé ẹ gbà mí mo tún wo kí àwọn ọ̀nà post office ṣé bàbá náà ló lélẹ̀ dé ọ̀ lè fẹ́ ọmọ ọ̀ lè fẹ́ ọmọ ẹ̀ ṣùgbọ́n tí ohunkóhun tí Ọlọ́run bá kọ pọ̀ kò sí ẹni tó lè yà wọ́n ṣé ẹ rí kì í ṣe pé kẹ́ kí òrùka bọ̀rọ̀ ayé lọ́wọ́ ní church sọ pé ohunkóhun tí Ọlọ́run bá so pọ̀ kí ẹnikẹ́ni kí ó má ṣe yà ẹ̀rọ ẹ̀ mọ̀ tán láyín jẹ sọ́lọ́run so wọ́n pọ̀ ni ẹni tí Ọlọ́run ò bá so pọ̀ kò lè ṣe ọmọ yẹn ṣáà ń sunkún mọ́mí kì í jọ òun ti fi lọ́kàn balẹ̀ mọ́mí kì í jọ kí n má ṣe bẹ́ẹ̀ inú ó dà kò burú bó tiẹ̀ fẹ́ rí kan nínú àwọn òbí ẹ̀ àwọn lóbìnrin bó ti tó bó ṣe ṣe gbọ̀ngbọ̀n rẹ̀ tó lódò balẹ̀ lóòótọ́ làwọn lówó ṣùgbọ́n àwọn ìfowó àwọn òfin ọ̀pẹ́rẹ́sì èèyàn lé àwọn bàbá òun ṣe èèyàn bẹ́ẹ̀ mọ́mí ẹ dákun ẹ ṣàánú. eléyìí tí ó jákọ̀ bíi màmá tó fi ṣèyá wọn. tó fi ṣèyá pé àwọn ò níyà mọ́ òun náà ló ń kú níyà wọn ó ló yọ ọkùnrin tí ìyá òun dá lẹ̀ fún òun torí bẹ́ẹ̀ òun ó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ó bá bẹ̀rẹ̀ sí ẹ̀mí Ọlọ́run kan sọ mi pé ṣé kìí ṣe pé o fẹ́ dá wàhálà sí ọmọbìnrin Olúwa tọ́ mi sọ́nà o mo bá yọ̀ǹda mo ní kí ló fà á tí mo fi ṣe bẹ́ẹ̀ yẹn èmi ò fẹ́ wàhálà ọmọ olówó ni o kẹ́sì mo Ọlọ́run ní já tó ṣì kápá òbí mi ni tó tẹ̀ kọ́ wọ́n pé ilé olówó ló ti wá báyà àṣọṣe. àtolóko àtolówó ẹ ìjókòó jẹ ṣé bí gbogbo tó ń dá wàhálà lẹ̀ sọ́run àwọn ọ̀dọ́ ìsìn nìyẹn òbí tí bọ́ yìí owó wọ́n dé dáwọn akẹ́ Christmas wọ́n bá di 1 million wọ́n mi ẹgbẹ́ ṣe ohun tá a fẹ́ gbádùn ayé wọ́n gbà ọmọ bá gbàdúrà fáwọn ọmọ rẹ ọlọ́ba tó lè fún wọn ìtàn bí wọ́n ṣe gbà fún wọn. ọmọ yóò ṣàgbà ìkàwé ẹ̀rọ ò lè ẹ̀ mú. nígbà tó bá wá yá tó bá mọ́mọ́ rẹ tó bá lò ó gbọ́dọ̀ sọ f'Olódùmarè pé wà ní táwa ni kò ṣe ṣé mi tí mi fọmọ fi àwọn ìwà ó ti dẹ́ dodo. ó lè ròdò sọmọ tó dájú wọn yẹn tì olú ẹ̀wí ọ̀la ilẹ̀ bẹ́ẹ̀. làdá ọmọ rẹ̀. ṣùgbọ́n mo gbàdúrà k'Ọlọ́run fún wọn ní ìrònú tó péye kí wọ́n lè mọ ohun tó àti tọ́. wọ́n ní lọ́kọ máa ń ronú pé àfẹ́fájọ́ lówó tẹ́ bá jọjọ bẹ̀rẹ̀ ohun tèmi rò láyé mi ni mo sọ yẹn o. àwọn òbí mi ní owó lọ́wọ́ kì í ṣe pé owó yan turu bí ìṣe ayé òde òní o. rárá ebi pa wọ́n sọ̀rọ̀ jẹ. ṣùgbọ́n nígbà tá a bá jọ bẹ̀rẹ̀ láti gbà tí owó bá
a lè bára wa sọ ìtíṣe ògidì àti òtítọ́ ọ̀rọ̀ àgbọn yóò wà láàrin wa àbí òye wa bẹ́ẹ̀. odò owó yín ẹjọ́ mọ̀ bẹ̀rẹ̀ pẹ̀kẹ́ torí àwọn ẹ̀ sọ pé odò tí ò bá tójú ẹni kún àti wọ̀ yóò mọ̀ bàyàn lẹ́rù. kódà fàìmọ̀ kó mọ̀ gbéyàn lọ ṣùgbọ́n tó bá tójú rẹ̀ kún ọmọ bíi tí kò tó wà ọmọ bíi tí gegele wà àpáta ló wà níbí ó ti kún ló jẹ́ kí n mọ̀ rí ó ní fẹsẹ̀ gbà. kàṣà. ọlọ́run á ràn wá lọ́wọ́. àmì àṣẹ Èdùmàrè. ọlọ́run á tún ilé ayé ṣe fún wa. àmín. ṣé rí gbogbo àwọn ọmọ náà tí wọ́n ṣìnà tá a bá interview ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tá a máa ń rí wọn nígbà tí òṣìṣẹ́ ní Nàìjíríà ló sún àwọn débẹ̀ wọn nígbà tí ò sí ọ̀nà àbáyọ mọ́ tẹ́ ẹ bá wá wo àwọn ọmọbìnrin míì mọ́ a mọ̀ pé ojú kòkòrò ti pọ̀ jù lọ́dọ̀ àwọn ọmọbìnrin sí i. ẹ̀yin sọ pé ṣé torí àìsíṣẹ́ òun ló wá ní kí wọ́n tọwọ́ ara wọn bọ́ sọ̀nà. tọ́ ní inú Nàìjíríà kan náà ní ò sí iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wá ọ̀nà bí ó ṣe fẹ́ẹ̀chì fún ara rẹ̀ tí wọ́n sì ń jẹ tán sì ń mu kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ táṣọ wọn pé méjì mẹ́ta ẹ̀yin ò ṣe gbà bẹ́ẹ̀ òkèlè gbígbẹ tó ń ta láàfíà èrè ńlá ó mà dára ju èyí tẹ́ kì bọ́ tẹ́ fi gbé orí màálù sókè báyìí tọwọ́ yọ torí màálù tí ihò rẹ̀ báyìí lè dé ọ̀nà fún ó lè ha kó mú ọ̀nà fún kó fàáyà. Ọlọ́run á ràn wá lọ́wọ́. àmì àṣẹ Èdùmàrè kókò tó kéèyàn mú ètò yìí àti ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí wá síbi kọ̀ọ̀kan ó tún níbi kan tó fi ká tàn mọ́lẹ̀ sí ẹ rí i pé níṣẹ̀mí ayé tiyín pẹ̀lú ìrírí tá a ti gbọ́ léyìí sọ̀hún wípé ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò wọ́n jọ máa ń kọ́ ọmọ lùbọ́ àwọn ọmọ àdúgbò lóríṣiríṣi mo ti bá yín fọ̀rọ̀ jomi tó rọrọ̀ rí tó jẹ́ pé ẹ̀ ń dárúkọ àwọn èèyàn ládùúgbò yìí ní òrèrè pé ọmọ lágbádá ibi ló dàgbà sí ọmọ tamadun báwọn sì máa ń ṣeré bẹ́ẹ̀. àtọmọ mùsùlùmí àtọmọ kìrìsìtẹ́nì. ẹ bá ń lọ àárín o. ẹ ṣeun ṣẹ̀rí àdúgbò tí mo wà tẹ́ bá lọ béèrè tẹ́ bá wádìí wò wọ́n á ní ilé bàbá àpáta ilé ni fáwọn àwọn òmẹ́nìkan tó jẹ́ mùsùlùmí yàtọ̀ sẹ́ni tí ò mùsùlùmí o àmẹ́nìkan tí ṣe kírísítẹ́nì yàtọ̀ sẹ́ni tí ò kírísítẹ́nì o tó bá dìgbà tí máa fẹ́ padì ẹyọ kan ṣoṣo nínú ọdún gbogbo àwọn ọmọ títí dórí àwọn ọmọ babaláyà wọn ò yá débi ni. ó dà mọ́mí kó tó di pé a tẹ̀síwájú ẹ dákun ẹ jẹ́ abomi mu díẹ̀ náà láti lé ẹ̀yìn ara lé ẹ rí i pé kínní ó ju bí mo ṣe rò lọ orí ètò yìí ètò wa ìgbà náà lẹ́wà pẹ̀lú ọmọ yìí olólùfẹ́ yín Yẹmí Nature lórí ìkànnì Western Spring Television ojókòó àádọ́wà àtẹ Star Times ẹ jẹ́ ká lọ sí ilé agbára tá a bá padà dé ètò yìí ètò wa ìgbà yóò máa tẹ̀ síwájú Yẹmí Nature ń bọ̀ bí ẹ ti dé. adájọ́ má ṣe àsọ̀rọ̀ máyé ẹjọ́ tí ẹni bẹ́ẹ̀ bá sọnù ọjọ́ náà ni wọ́n ń wá tó ẹ káàbọ̀ padà sórí ètò yín ètò wa ìgbà pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín Yẹmí Nature níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ tá a ti ń bu omi ọgbọ́n mu nínú ìrírí àwọn bàbá mọ́nìmọ́nì àwọn bàbá mọ̀yànmọ̀yàn wọ́n ní ìrírí ó ṣe bẹ́ẹ̀ ó ṣe àgbà ọgbọ́n ẹja kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ wò lọ láǹfààní àtúrò ọ̀fẹ́ láti gbọ́ sórí ètò lẹ́nìí mọ́mí ìyá àpáta ẹ kú látàárọ̀ ẹ ṣeun agbọ̀rọ̀ lọ àjíǹde ara ó sì mọ̀ jẹ́. àmín àmín. ẹ ń bá wò yìí nísìnyí wọn rò kára wa nìyí o ìyá ti lé ní 70 o kódà kẹsẹ 71 kẹsẹ. ẹ ṣáàjà mọ wọn lọ́n lóye. àdúpẹ́ tó mọ́ mi ibi tí mo tún fẹ́ jẹ́ ká tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ sí òun ni ìbágbépọ̀ ẹ̀dá ìlòṣẹ̀mí pẹ̀lú àwọn tó wà lágbègbè tẹ́lẹ̀ òwe pé ojú kan ní bímọ ìgbà ojú ló ń wò ó òwe òun ó fẹsẹ̀ múlẹ̀ àmọ́ láyé òde òní ṣe tiẹ̀ kí n ṣe tèmi kókó jábélé onídá ṣe tiẹ̀ ǹjẹ́ bó ṣe wà níṣẹ́ mi ti yín nù tó yẹ pé láyé òde òní ọmọ ẹ̀gbọ́n mọ ọmọ àbúrò kò mọ ọmọ ẹ̀gbọ́n ọlọ́múṣàdánwò ìyá rẹ̀ gbé ṣé bó ti wà látètè kọ́ṣe nu bí ò bá sí látètè kọ́ṣe ẹ ṣe àgbéyẹ̀wò wọn nífẹ̀gbẹ́kẹ̀gbẹ́ sí bó ṣe ṣẹlẹ̀ níṣẹ̀mí tí àti bó ṣe ń ṣẹlẹ̀ láyé òde òní. ọ̀dà atọ́kùn
ní ayé ìgbà tí àwa kó dálékùwọ̀dù yìí adé alékùwọ̀dù a kọ́ ilé ìparí 1975. 1975. àná nà. ó dàbí pé àwọn ọmọ tá a bí ń bẹ̀ náà ti gbéyàwó wọn ti lọ́kọ. táwọn náà tún ti bímọ. tọ́mọ ti ga tó wọn. kàṣà. kọlọ́run wo gbogbo wọn. àmì àṣẹ Èdùmàrè. àti gbogbo ẹ̀yin atọ́kùn náà. àmín. nígbà tẹ́mi débí tí àwọn bàbá Peter Jíbọ́lá wà níbí bàbá yẹn ló kọ́kọ́ dàdúgbò CAC wà níbẹ̀ yẹn àwa wà níbí kí àwọn tó kù kan tó máa bá wa aláàjì tó ní ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ mi Ìkìrun làwọn wà àwọn ní kọ̀lẹ́ntì kọrin ó kọ́lé kan sí Ìkìrun Ẹrẹ̀bẹ̀ lọ́jọ́ yẹn the first house tí bàbá yẹn build wọ́n gbé bẹ́ẹ̀ o Ìkìrun náà fi ìdí tì sí ṣe rí láti ìsàlẹ̀ yẹn ó sì lè sọ̀rọ̀ ilé bàbá Agboola Alhaji Agboola Elépo of blessed memory àwọn náà bá wa ń bí ni àwa bá bàbá Peter Jíbọ́lá gbogbo àwọn ọmọ bàbá Peter Jíbọ́lá kò sí gbogbo wa àjọṣepọ̀ bàbá kan náà ń bẹ lókè lọ́hùn yẹn ọmọ òde òmu ni wọn àwọn náà ti kú báyìí ìyàwó wọn sì wà ń bẹ gbogbo wa bàbá Sàlámì ṣòṣà mo ṣe ń dárúkọ wọn pé kírísítẹ́nì wà mùsùlùmí wà ṣe ráwọn Sàlámì yẹn tí wọ́n ti ẹ̀ pọ̀ nínú yàrá yìí wọ́n sùn wọ́n jí kò sẹ́ni tí ó bi mí léèrè pé bo lo káwọn ọmọ àwọn sí èwo náà ló sì kàn mí náà mi ò bá sún mi ń sùn sí pásẹ́jì sí wọn tán bá jẹ́ rí légbé nímọ̀ wò wọ́n ràn àwọn àti tèmi bàbá Ọláìyá tó náà ti kú of blessed memory. Ọláìyá kan náà yìí bẹ́ẹ̀ni tó ní ilé epo Ọláìyá tí. ẹ wádìí lọ́dọ̀ Tẹ̀sí ọmọ rẹ̀ ẹni ìyá àpáta sọ báyìí Tẹ̀sí ṣàtìdí èèyàn ńlá ń sìn àwọn kọ̀ọ̀kan náà mú wọn náà wọ́n ti di èèyàn ńlá kọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí gbogbo àwọn ọmọ yẹn kí wọ́n dàgbà jù bẹ́ẹ̀ àti tèmi náà kọlọ́run lọ́rọ̀ ẹ̀mí wọn. àmì àṣẹ Èdùmàrè. tó bá dé Ọ̀dọ̀fin bẹ́ẹ̀ ni àwọn ọmọ bàbá Ọ̀dọ̀fin kan náà wà wọ́n sún mọ́ àwọn ọmọ mi náà. ṣé ó dáa ṣé nígbà tí n bá wá rí àwọn ọmọ yẹn kí wọ́n á ní kán máa lọ ní àbí kí ló ní kí n ṣe. àwọn bàbá Fádùnsí náà ti ń kọ́lé sẹ́ǹkù lé wa bí. ọmọ wọn kan ọmọ yẹn ti ṣaláìsí kọ́lọ́run bá ń délé fún Fádùnsí. ọmọ yẹn náà bó bá ti ń dé ilé ìbà ìyá àpáta iná ni èmi kan iná wọn ò bá ń lé àwọn ọmọ tèmi náà wọn bá ti kóra wọn lọ ẹ dákun gbàwó lẹ wálé wọn mi ilé lágbájá la sùn ilé Sàlámì là á dùn sí Ọlọ́run ó sọ yín dé o ẹ mọ́jà o wọn ò lè fún àwọn ọmọ mi lóúnjẹ kí n dá òtún pé kí náà ṣe fún wọn lóúnjẹ láéláé torí àwọn ọmọ tiwọn náà ń débi wọn jí wọn ń jẹun àmọ́ yóò tẹ̀sọ́ ìyá níkẹ́ mẹ́sọ̀ wípé ó dé ẹ̀dì ẹ̀rùn àwọn ń bọ̀ o èmi náà sọ di ìyá níkẹ́ ẹ̀rùn àbíbò wa ni kò sí èmi ṣe tiẹ̀ ìwọ ń ṣe tèmi tó ń pè ní kóńkó jábílé ṣùgbọ́n láyé òde òní gbogbo àwọn tèmi ń sọ fún ẹ ní ṣe òkú kálukú ò ti kọ́lé kálukú ti fọ́nká kò sí wọn mọ́ ládùúgbò gan àwọn ẹlòmíì ló kù tẹ́ ń wò ládùúgbò tẹ́ ẹ̀ mọ inú wọn tẹ́sí lè fi ara mọ́ wọn tí wọ́n lè kan lẹ́kùn ilé aago kan òrùka ìṣílẹ̀kùn bí àwọn ọmọ yẹn bá ní mọ́mí àwa ní o àwa lágbájá ni ẹ̀yìn tí géètì ẹ̀yìn náà mọ̀ pé kọ́kọ́rọ́ géètì mi ò ní kọ́kọ́rọ́ ẹ wọlé ẹ mọ́ ọ̀bọ̀ náà ni ṣé mo lè ṣe bẹ́ẹ̀ mọ́ báyìí mi ìlówó ńlé mi ò ní kan ṣùgbọ́n mi lè ṣe bẹ́ẹ̀ ṣé níbi tí wọ́n ti ń wá pààtì oní pààtì tí wọ́n lò ṣé olólùwà ló kò sí kóńkó jábí láyé tèmi o ìsìn ni o àwọn tó ń mú ìyá ara wọn gan àti bàbá wọn tó ń lò ṣé yẹn ló fẹ́ sílẹ̀kùn fún lọ́gànjọ́ òru sọ́ọ̀nì méré ṣùgbọ́n láyé ìgbà yẹn gbogbo àwọn dènídèní ni àwọn ọmọ yẹn ṣe ń kanra wọn títí bí dórí bàbá Moronfolu lẹ́ǹkì lémi bí bàbá náà ti kú báyìí of blessed memory kọ́ náà bá ń délẹ̀ fún ẹni rè báyìí ra mọ́tò ọmọ ẹ̀ tó jọ̀rẹ́ ọmọ mi kan ibi ló kọ́kọ́ gbé mọ́tò yẹn wá láyé v-boot tó níyì. Mercy. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀s. ibi báyìí ló wá gbé sí nílé bàbá àpáta wà nbẹ ẹja wọn gbé ó gbé wá ibi náà gbé sí tó di pé wọ́n ṣe everything tó fẹ́ ṣe sílé wọn tán kò sí kóńkó jábílẹ̀ ayé òde òní tí wọ́n ń dẹ́rù báyàn o ò lè rìn bó o ṣe fẹ́ o ò lè kó fámìlì kan mọ́ra bó o ṣe fẹ́ ẹ̀rù ó mọ̀ bọ̀ torí pé àwọn ọmọ tán jẹ́ fámìlì tẹ́ ẹ jọjọ mọ́ra yín níbẹ̀rẹ̀ àwọn ọmọ yẹn náà Ọlọ́run ti gbé wọn lọ́wọ́ sókè ó ti gbé wọn lórí sókè oníkálukú ti lo àyè rẹ̀
ṣe bí mi àtọkọ mi náà ló kù nílé nìsín bẹ́ẹ̀ náà ní ìdílé kọ̀ọ̀kan ládùúgbò yìí tí ó travel out ti travel out ìtí ó dò lẹ́kọ̀ọ́ ìtí ó dò l'Ábùjá oníkálukú wọn wà ń bẹ̀. àmọ́ bàbá Ajíbọ́lá yìí wọ́n ṣòkú bàbá wọn níbi tó dá wọ́n tún sẹ́ǹdì èmi lọ̀mbrẹ́là ni èmi ní kinní kan ni wọ́n tún kó ránṣẹ́ pé àwọn ò ráyè rí mi lójú agbóńjọ yẹn làwọn ní káwọn sáré sẹ́ǹdì ilé kí n mọ́ bínú mọ́ mi mo ní èwo làbùrọ̀ bínú àjọjọ ni bàbá yẹn torí bàbá dáadáa ni tán sọ street lórúkọ ẹ̀ àwọn àgbà tó to ilé àwọn àgbà dáadáa tó yẹ ká máa nírú wọn ládùúgbò ọkọ mi ò lákíkanjú ṣùgbọ́n bàbá yẹn bó ti dàgbà tó yóò tún wá bá wọn alàgbà nǹkan báyìí la ṣe ládùúgbò o àdẹ̀rẹ̀ àwọn tẹ́nàntì yín kó wà ó làwa ní ká jáde ó tún ṣàdúrà fún wọn ẹ ṣe ẹ má bínú nature iṣẹ́ òun ni ẹ dá àdúrà ló mọ̀ gbà fún gbogbo wa ìṣerú àgbà bẹ́ẹ̀ ṣe wà lè gbàgbé ẹ̀ ládùúgbò yìí àbí òye yín kọ́lọ́n kó jọ kó tún lé ayé ṣe fún wa ó dàbí pé ó fẹ́ máa ó dagun kọ́lọ́n kó gbé straight fún wa 2024 iṣẹ́ ó jẹ́ ọdún ìdùnnú èmi ti ẹ̀ gbà pé Nàìjíríà máa rẹ́rìn lọ́dún. ẹ gbà bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni a bá fi máa rí February March lórúkọ Jésù àárẹ̀ rìn ìnira yìí pọ̀ yóò kásẹ̀ ńlẹ̀ ẹ má jẹ́ afẹnuwa sọ negative things sí Nàìjíríà mọ́ àti àwọn ìwé wa ẹ jẹ́ a máa sọ wípé kọ́lọ́run kó yí wọn padà sí rere ohun kan aṣòro ṣe fún Ọlọ́run bí kò sí àbí òye yín alágbára kan ò sí tọ́lọ́run ò lè mú gbogbo tó sọ ọmọ dìdàkudà yìí kò ṣòro fún Ọlọ́run láti kó ó sì bá a sún ná káwọn ọmọ yìí sì wà láyọ̀ àtàlàfíà gbogbo yín sì mọ́ gbádùn ẹ báyìí tí ń gbádùn àwa gbó gbádùn àbí òyì o Ọlọ́run á fi fún wa ṣe. àmín ó dàbí nǹkan ó dàbí pé ká máa tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí àmọ́ wọ́n ti ń ṣẹ́wọ́ sí mi láti lè agbára pé àkókò ó ti ṣe bẹ́ẹ̀ ó ti kó wa ní pàpàmọ́ra àmọ́ tó tó di pé a lọ ń fẹ́ kẹ́ ẹ fi mọ̀ràn lélẹ̀ àti iná gbàrà àti iná gbòòrò àtẹsẹ̀ púpọ̀ àdọ́nà jíjìn ìmọ̀ràn tó bá yẹ kó bọ́ sọ́dọ̀ ìjọba ìmọ̀ràn tó bá yẹ kó bọ́ sọ́dọ̀ òbí ìmọ̀ràn tó bá yẹ kó bọ́ sọ́dọ̀ àwọn aládùúgbò ìmọ̀ràn tó bá yẹ kó bọ́ sọ́dọ̀ àwa ọ̀dọ́ làǹgbà kó mọ́ bá di wípé wọ́n ní àgbà wà lọ́jà orí ọmọ tuntun wọ́ ọmọ tí ọba wa gbórí dúró èmi làgbà ó ṣe náà ni ìmọ̀ràn. ẹ ṣe ìmọ̀ràn ráńpẹ́ ẹ jẹ́ mú un látòrí ìjọba wa. ṣe rí ní Ọ̀ṣun state tower I'm not a politician kò yé yín mi ò ń ṣe olóṣèlú ṣùgbọ́n àdúrà lèyìn ó mọ̀ fi ran olóṣèlú lọ́wọ́ kó lè ṣe àṣeyọrí àti àṣeyege tí àwọn tó jọba lé lórí òfin mọ̀ pé dansaki ẹ̀ ṣe rí ara tó ń ni ọ̀dọ́ tó bá bá wa mú un kúrò gbogbo ọ̀dọ́ kó lọ ṣiṣẹ́ ọkọ mọ́ láyé tá a wà yìí a mọ̀ pé mechanize fáàmì ti wà báyìí ṣùgbọ́n owó ní òfin ra tó fẹ́ lò. bẹ́ẹ̀ni ibùlẹ̀ fẹ́ kan rè. àwọn owó yìí kì í ọmọ tí kúrò lówó tí ń mì àwọn owó tí mò ń bì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. nípa o bí ní báyìí o. tí ọmọ bì. èlò wọn 1000 ní gan láyé ìgbà kan èlé ló fẹ́ ra katapila nígbà náà tó fẹ́ fi dáko ní àwọn ètò lọ́kọ́lọ́kọ́ èlé ló fẹ́ fi rà èló ni fertilizer gan ó dà pé mo gbọ́ ngbà kan tán ní federal government kò síta lọ́fẹ̀ẹ́ ìgbà yẹn lèmi wà l'Ábùjá ìgbà yẹn náà ní káwọn ọ̀dọ́ máa kóra wọn jọ kó máa fún wọn lówó kó máa dáko tí wọ́n bá lè ràn wá lọ́wọ́ láti ṣe irú eléyìí ara ó rọ àwọn ọ̀dọ́ ẹ̀mí burúkú tí ìṣẹ̀mí jápa kò ní bọ́ sínú ayé wọn. ara bá sì ti rọ̀dọ̀ ara ó rọ̀lú. lágbára Ọlọ́run ẹ̀yin ló kù ní rọrùn ẹyẹ kí ló dà ní ìsìn ṣé mo lè gbọ́kọ́ ní ìsìn kí n lọ roko mọ́ at this age kò ṣeé ṣe mọ́. ayé ìjọ òun ṣe máa fa 50 keg litre máa gbé gòkè látẹ̀kùn lé máa fi pọn mi gòkè máa fún àyè. ẹ wá ní ẹ tiẹ̀ ní kí n gbé 10 litre méjì báyìí kò sí egun rú ẹ̀ mọ́. ọ̀dọ́ obìnrin àbí òbí tó bá dẹ̀ ní kí ọ̀dọ́ jókòó tí òun ṣé kò fẹ́ kọ́ ọmọ ń ṣàṣeyọrí ni. tí wọ́n bá lè ràn wá lọ́wọ́ kì í ṣe pé àwọn ọmọ yẹn ò ní ọpọlọ wọ́n ní ọpọlọ wà fún wọn o ọpọlọ tán ní nàná fi ń ṣe nǹkan à ń pè ní yahoo yẹn ọpọlọ ni o
ṣùgbọ́n tí ọpọlọ yẹn tó bá jẹ́ kó lọ́nà tó tọ́ lọ́nà tó positive tí ò ní negative rí pé ní dáadáa so àwọn ìjọba lèmi fẹ́ bẹ̀ gbogbo akitiyan wọn a rí ṣùgbọ́n kán túbọ̀ bá wa try sí ọ̀dà yìí ni ẹ̀yìn ọ̀la wa gbogbo àwọn tó wà ní gómìnà tó wà ní head of state nísìnyí gbogbo wọn máa lọ ń gbò bá yá ọ̀dọ́ yìí náà ló máa ṣẹ́kù because ẹ bá tún farúgbó jọba náà wàhálà lẹ̀ kó bára yín àbí kò yí ọ nígbò bá pẹ́ tó fi medication gbéra títí níjọ́ kan ni òun ṣiṣẹ́ mọ́ ṣùgbọ́n ẹ̀yin tí heart yín sì dúró déédéé heart yín sì ṣiṣẹ́ ó lè gòkè ó lè sọ̀kalẹ̀ àwọn nìkan ràn lọ́wọ́ báyìí torí ẹ̀yìn ọ̀la wa ẹlẹ́ẹ̀kejì àwọn ọ̀dọ́ náà tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ á fi ara balẹ̀ bí ojú tó bá dẹ wàhálẹ̀ báyìí á rí góńgó imú kì í ṣe mú nìkan góńgó rẹ̀ yìí á rí bí góńgó mú òun ṣe rí tí ẹ bá fara balẹ̀ ohun tí ò tó lónìí á ṣẹ́kù alẹ́ mi tún gbàdúrà lẹ́ǹkan sí pé by the time tó bá fi mọ́ owó February March ọ̀dọ́ gan rẹ́rìn arúgbó gan rẹ́rìn lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ jẹ́ ká fi ara balẹ̀ fún ara wa bí ìjọba kan bá ṣẹ̀ dé ọ̀pọ̀lọpọ̀ mo mọ̀ pé lóòótọ́ ni ebi wà ṣùgbọ́n ẹ wò ebi ò ní pa wá o ọ̀dọ́ fi ara balẹ̀ ohun tí ò tó lé ní aṣẹ́kù ẹ má kánjú wá owó kí ẹ má bàa kánjú lọ ọ̀run alákejì kẹ́ ẹ lè ríbi jókòó ná owó yín yẹn gan-an tí ó fi pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lọ́wọ́ yín ìwọ tá a ti dá owó mọ́ bàbá kan ni mo gbọ́ tó sọ̀rọ̀ kan níjọ́ kan ó ní tẹ bá rí èèyàn tó ṣoògùn owó tó lówó lọ́wọ́ ó ní oríire orí olówó ni láti bẹ̀rẹ̀ wá kó fara balẹ̀ ni lára àwọn bàbá tó máa ń sọ̀rọ̀ lórí rédíò oníṣẹ̀ṣe yẹn ni mi lè rántí orúkọ bàbá yẹn mọ́ ó nílò tí wọ́n bá fún ọ tó bá ṣiṣẹ́ torí pé àti kọ́ ọmọ olówó ni ṣùgbọ́n tí ò bá ṣiṣẹ́ ó ní ẹ̀rí pé wèrè lẹ́nu ìwé yàgbẹ̀yìn kásá ọmọ wa ò ní yá wèrè. àmì àṣẹ Èdùmàrè mọ́ mi ẹ ṣeun àdúpẹ́ ẹ ṣeun lágbára Ọlọ́run àjíǹde ara yóò tún mọ̀ bá mi jẹ́ fún yín jù báyìí lọ ẹ dákun ìbéèrè kan tí ń béèrè kẹ́yìn kí n tó wọn lọ ọ̀nà ni pé ṣé tá a bá pè yín jọ mi sẹ́ẹ̀dì à. lágbára Ọlọ́run ẹ ṣeun lágbára Ọlọ́run. gbogbo àwọn láṣẹ gbogbo àwọn lọ́gàlọ́gà níkànnì iléeṣẹ́ Western Spring Television wọ́n ní ká kí yín wọ́n ní ká kí yín wọ́n ní pé ẹ ṣeun tẹ́ gbà wá lálejò tó ẹ̀yin ará lé àìsàn ìyọ́rọ̀ ló pelépe ìṣáájú tó níbi tí n bá ti jùṣu sí òun ni kò mọ ọdún ẹ já wálẹ̀ ọkọ̀ tòní ká wálẹ̀ rẹ̀ ká gùn sí ìhà yìí náà tó bá tún di ní ìgbà míì á tún mọ̀ ṣe àfihàn àwọn àgbàlagbà tó lọ́run ti ràn lọ́wọ́ láti lo ìṣẹ̀mí ayé tó dáa tá a lè lò wọ́n gẹ́gẹ́ bí àpẹẹrẹ tó fi jẹ́ pé àwa ọ̀dọ́ langba ayé òde òní àwa tá à ń lo ìṣẹ̀mí báyìí a lè kọ́gbọ́n lára wọn. tó Yemi Nature ẹkùn olórí ọkọ̀ àìjẹ́ ó sọ pé igbá olójó ìtètè àwo olójó ìtètè ẹ máa ṣọ́ mi dànù kẹ́ ẹ má bàa dunu sí olójó rere lára olójó burúkú ò ní kọ́ síwájú ju orí o títí di ìgbà míì ẹ̀dá mọ̀lúgbà wa dáadáa.